Yoruba land. They are barren and arid in ideology. It's echoing. The future lies in our own hands. We call on Yoruba people to prepare. Nigeria cannot survive the landmines laid by the Fulani. The landmines will soon begin to detonate one by one. Plans of parliamentary system to begin in 2031 is another Fulani agenda. That is the period the current regime will end. It's another plot to delude Nigerians and reinforce false hope. While the Fulani is planning for war, they are deceiving other Nigerians to have hope in a country they detest with cruel hatred. Nigeria only makes sense to Fulani if the country is under her armpit. Yoruba nation, prepare or be doomed. From Apapo, Odua Koya, Public Enlightenment Bureau. Thank you so much. Over to you, ma'am. Mute myself. Okay. Ẹ ṣé gan ni màmá wa. A máa rí yín bá o. Láṣẹ Èdùmàrè. Òun náà ni a ti gbọ́ o. Wọ́n ń ṣí wa létí. Mo lérò pé àwọn ènìyàn wa ń gbọ́. Mo lérò pé recording yìí ó máa travel far kí ó lè túbọ̀ ṣí etí wa, kí ó lè túbọ̀ là wá lójú wípé Yorùbá máa ń sọ pé ó ń bọ̀ àwọn ní àdẹ́ẹ̀dẹ̀ mi ò ń rà pé ó ti kúrò ní ọ̀rọ̀ àwọn báyìí o. Èròǹgbà wa, ọkàn wa ni wípé àwọn èèyàn wa gbọ́, oníkálukú á sì lè ṣe ohun tó yẹ kó ṣe. No need to prepare for in essence, a fẹ́ kí àwọn èèyàn mọ ìtumọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti nǹkan tó tẹ̀ tún máa ṣẹlẹ̀. Ká má sùn, ṣùgbọ́n ká jí. Ọ̀rọ̀ yẹn is still very, very relevant. Yorùbá má sùn. Wọ́n ní ikú tó pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Wọ́n ti fi hàn wá nǹkan táwọn Fúlàní ní í ṣe tán fẹ́ ṣe. Every day, wọ́n advance every day ní plan wọn. Ṣùgbọ́n dàbí pé àwa gan tí nǹkan ń ṣẹlẹ̀ sí, a ní plan. Tí wọ́n bá lè pa ọba ilẹ̀ Yorùbá méjì ní ọjọ́ kan náà, kò tẹ̀ sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ yọ. Wọ́n máa ń sọ pé it's a sorry case gan ni. Kò sẹ́ni tó máa gbà wá ju àwa fúnra wa lọ. Obama sọ kinní kan gbà kan, ó ní Africans náà ló lè save Africa. That is the truth. Yorùbá ló lè save Yorùbá. Fulani is ready to kill. Ṣé Fulani ló máa wá save wa? Àwa náà ni. Gbogbo àwọn tó ń ṣe ààbò fúnra wọn, lásìmà mú mi, mo ti dira, màá fi hàn lásìmà. Mo lérò pé wọ́n á lè ronú láti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, láti dáàbò bo ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Agbára tí Ọlọ́run fún Yorùbá, a mọ̀ pé Ọlọ́run ń ran Yorùbá lọ́wọ́ láti ìgbà ìwáṣẹ̀. Èmi ò mọ ìtàn, ọmọdé ni mí, ṣùgbọ́n bí mo ṣe máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa bíi bàbá Oyèfúlẹ̀, pé Ọlọ́run fún Yorùbá ní agbára. Ṣùgbọ́n dà pé to the bad side, ló dà pé àwọn ń lo agbára yẹn sí when we are supposed to use it to help ourselves. So, ohun tó ń kanni lóminú ni, tó ń dùn yàn. Ọ̀pọ̀lọpọ̀ wa máa gbé wish I have power. Mo wish kí n ní agbára kan báyìí, máa ṣe báyìí. Ṣùgbọ́n àwọn tó ní, kí ni wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀? Wọ́n kàn fẹ́ fi jẹun ni. Ẹlòmíà ní wá ṣe lé agbára wà, òtún bá ń tẹ́ná máa gbélé èèyàn lọ́wọ́, wọ́n á dẹ̀ gbowó. Why? Àwa là ń tún ṣe ra wà. Yorùbá jí, má sùn. Àsìkò àti jí láti take action, òun ni adé báyìí. Wọ́n ní mi mọ òwe púpọ̀. Má ṣe kinní kan, ọjọ́ kan là á kọ́,
mo ti gbàgbé bọ́n ṣe ń sọ kíní yẹn. It's high time we rise. It's high time we get up. ṣùgbọ́n a máa sọ bí àwa ṣe lè sọ, ẹni tó bá ní etí kó gbọ́. À ń move on, à ń tẹ̀síwájú nínú ìpàdé wa, ká máa fi ṣíra wa níyè, òun náà ni ó wà fún. Nǹkan tó kàn tí a máa gbé yẹ̀wò báyìí, wọ́n ti ka mẹ́sẹ̀gì àókọ̀yà fún wa. Ohun tí a lè fi kọ́, Ọlọ́run ti fún wa, ẹ jẹ́ ká mú lò. Bàbá wa Raphael, ǹjẹ́ bàbá wà ní ìkàlẹ̀ láti bá wa ṣe appeal for fund? Bàbá ò sí níbí, wọ́n sẹ̀ndí apology. Okay. Bàbá wa Kọ́ládé Thomas, ṣáwọn wà níkàlẹ̀ pé àwọn lè délédé bàbá lónìí? I'm not sure I see his, that's unusual. Mr. Kọ́ládé Thomas, are you here? I don't think so. Mi ò rórúkọ wọn nínú participants. So, ta ni ẹ máa tún fún ní àyè láti lè. Ìyálóde. Ìyálóde, wọ́n lẹ́yìn ló kàn o. Kí lẹ sọ? Appeal for fund ma. Okay. Báwo ni mo tẹ̀? Ẹ kú ilé àdúrà ni kí n ṣe sọ. Ẹ ṣé o gbogbo, ẹ kú jókòó. Òjò àgbè gbogbo wa kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ o. Àtúndé bá a ṣe ń dé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún wa lówó, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àpò yín ò ní gbẹ o. Ìlọ́po lọ́lọ́run máa fi sí àpò yín bẹ́ẹ̀ bá ṣe ń mú. Ẹ jọ̀ọ́, àkókò tí ó tiẹ̀ tún worst ju ìgbà tá a bẹ̀rẹ̀ tá à ń tọrọ owó lọ́wọ́ yín. A nídìí ìrànlọ́wọ́ yín ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti ń fún wa, ẹ má jẹ́ kó sún yín o. Ọ̀rọ̀ yín ò ní sún Ọlọ́run. Ẹni tí ò dẹ̀ tí bẹ̀rẹ̀, ẹni tí ò tí fún wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní fi díẹ̀díẹ̀ sínú àpò wa. Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe ń fún wa, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run máa fún ẹ̀yin náà ní gbogbo nǹkan tí ẹ bá ń fẹ́. Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú pé a máa ń béèrè lọ́wọ́ yín ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Àbùdí ni tómi òkun o, ilé alákàn ò dẹ̀ kì í gbẹ, ilé yín ò ní gbẹ o, àpò yín ò ní ṣòfò o. Ẹ ràn wá lọ́wọ́ káwa náà lè ran àwọn tí ẹbí wa tó wà ní orílẹ̀-èdè wa lọ́wọ́. Ẹ mọ̀ pé owó tẹ bá fún wa kò lọ lásán. Ẹni tó bá fún wa lówó tó bá fẹ́ mọ bá ṣe ń ná, ó free láti béèrè. Kò sí èkútélé kan tó ń kówó jẹ lọ́dọ̀ wa. Gbogbo ẹ̀ wà ní intact tán bó ṣe ń ná, bó ṣe ń wọlé. Tẹ bá fẹ́ rí gbogbo ẹ̀ máa fẹ́ wọn. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, a máa retí yín o. Kí ni nọ́mbà yín again? Torí mi ò Ẹ ṣé. Mr. Apata ẹjọ́ ẹ ò mute ara yín. Yeah, okay. Mo ń gbọ́ side kinní kan, ṣe ti bá wa mute everybody. Okay. Ẹ ṣeun ìyá wa, Ìyálóde Yẹmisí Fádáhùnsí Ògúnlànà. Thank you. Fún àǹfààní àwọn tó jẹ́ bóyá ìgbà àkọ́kọ́ wọn ní tí wọ́n ń darapọ̀ mọ́ wa fún ìpàdé yìí. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ báyìí náà ni a máa ń lọgun, la máa ń sọ pé ẹ ràn wá lọ́wọ́. Kìdẹ̀ ń ṣe àwa náà, ẹ ràn ilẹ̀ wa lọ́wọ́. So bóyá a lè máa wò pé kí ni wọ́n tiẹ̀ ń fi owó náà ṣe. Torí pé kinní ń bọ́ sí afẹ́fẹ́. Àwọn tó dẹ̀ jẹ́
àwọn Fúlàní ká kú pè wọ́n ní orúkọ wọn wọn ever pariwo síta pé nǹkan tó kù tá a fẹ́ ṣe rèé o nǹkan tó kàn lórí àjẹ́ndà wa tá a fẹ́ ṣe rèé o ẹ̀ẹ̀kan rí pọ́n strike ni àwa máa start kẹta àwọn tún ti pa lágbájá àwọn tún ti ṣe wọ́n wọ̀ mọ́ àwọn máa wọ ààfin lọ wọ́n máa ṣe gbà wọ́n máa ṣàwo ariwo yìí náà ni nítorí náà là ṣe lè máa sọ níbi pé n tí à ń fi owó yẹn ṣe ni ṣùgbọ́n ó ní n tí a fi ń ṣe so tí a bá fẹ́ mọ̀ which we have the right to know nǹkan tí wọ́n fi ń ṣe ẹ reach out sí secretariat through email wọ́n lè bá wa ju web address wa sínú chat so fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ refresh information yẹn àbí àwọn tí wọ́n ti ní lọ́wọ́ rárá so mo rò pé opportunity or link to ask questions ó wà ńbẹ̀ tẹ́ bá dẹ̀ lè get hold number any of the member of the directorate especially àwọn tó wà ní secretariat you can call them and ask any question tó bá rúyàn lójú èèyàn máa ń béèrè náà ni dẹ̀ ní abéèrè ọ̀nà kì í ṣìnà tó bí òwe ẹ̀yin àgbàlagbà o so kí gbogbo wa ká lè jọ wà ní ọ̀nà kan náà bíi tòyìnbó wọn á ní be on the same page wọ́n dẹ̀ ní ká tọ̀ sójú kan náà kó ba lè hó ṣùṣù so you have the right bó tiẹ̀ tí ìfowó kan síbẹ̀ rárá you have the right to ask torí pé ọmọ Yorùbá náà ló jẹ́ nǹkan Yorùbá ni a dẹ̀ fi ń ṣe so ask question even if you have not contributed so maybe when you now ask and you see ló máa lè wà mú pé $1 mi náà èmi náà fẹ́ fi síbẹ̀ yẹn o bó sì jẹ́ náírà ni mo fẹ́ fi síbẹ̀ o torí nǹkan tí mo gbọ́ wípé wọ́n ń ṣe with evidence náà dẹ̀ ni you may ask for the evidence as well. There should be transparency and there is transparency here in the Yoruba Nation Global Directorate. Ẹni tó bá béèrè òun náà ni ó máa mọ̀ because there's so much that we can share on the air here because of the enemies. Èdùmàrè a máa ràn wá ṣe. Thank you again fún gbogbo àwọn tó ti ń ṣe bẹ́ẹ̀ àti àwọn tó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ kò ní sú wa o kò ní rẹ̀ wá torí pé a ò tí ì débi tá à ń lọ pípéjọpọ̀ wa ní sátidé láti máa fi rán ara wa létí náà ni pé àti ìdébi tá à ń lọ ṣíṣe dẹ̀ sì kù tí àsìkò ní tí owó ní tí ìmọ̀ràn ní ó sì kù tá a sì máa ṣe torí a ò tí ì débẹ̀. Thank you so much. Yẹ́misí. Director's speech òun ni ó kàn ṣùgbọ́n mo wòye wípé màmá wa the directorate director she's not around today so bàbá wa barrister Ọlátà Ògèdèngbé àwọn náà máa délé fún màmá fún speech wọn. Over to you. Thank you very much, Mrs. Apata. Ẹ ṣé gan. Wọ́n ní kí n kí gbogbo lé o wípé àwọn kí gbogbo ọ̀tọ̀kùlú ìlú tó wà níbí wípé àwọn kàn ní nǹkan tó urgent tí wọ́n fi lè wá síbí ni wípé gẹ́gẹ́ bí àwọn ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n kí àgbà wọ́n kí ọmọdé wọ́n dẹ̀ kí ọkùnrin wọ́n kí obìnrin. Màmá ní bá a ṣe bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí tó jẹ́ ìpè èròǹgbà wa pé kó jẹ́ èbúté fún gbogbo ẹgbẹ́ pátápátá wípé kí n rán gbogbo ẹgbẹ́ Yorùbá gbogbo ọmọ Yorùbá létí wípé ó ti dé ibi tí ológun ti ń sà pé in terms of consistency and dedication to service pẹ̀lú altruistic spirit tá a ti demonstrate 156 meetings and the covert and the overt activities of the Yoruba Nation Global Directorate. Wípé àsìkò yìí kò ń ṣe ìgbà tí a máa wá ohun tó wà lápò ṣòkòtò wa lọ sí ṣòkòtò mọ́. Pé àsìkò rèé kí gbogbo wa ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Wípé kì í ṣe pé ogun ń bọ̀
ó ti dé. Wọ́n ní ó ń bọ̀ àwọn òun la dẹ̀dẹ̀ pé ó ṣe pàtàkì káwa náà ní àwọn ní ọwọ́ tá a wà yìí wípé tí ẹgbẹ́ tí wọ́n wà níta tons ní representatives nínú ẹgbẹ́ directorate pé tí wọ́n bá send the delegate á dàbí kárìn pọ̀ iye ló máa yẹ wá o àgbájọwọ́ òun lẹ̀ ni a fi ń sọ àyà ó jẹ́ message tí màmá sọ wọ́n lè tún sọ nípa àkọlé tí pàdé èní ebi ń pa mí wípé àwọn ní ìdánilójú àwọn dẹ̀ nígbàgbọ́ nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n máa yànnàná ọ̀rọ̀ náà pé torí ìpínlẹ̀ ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ wípé Ọlọ́run jogún ọpọlọ fún wa wọ́n ní kí n kí yín wípé Odùduwà á gbè wá kò dẹ̀ ní gbé ọ̀dàlẹ̀ ó jẹ́ ṣókí ọbẹ̀ oge nínú nǹkan tí mo rántí tí ìyá ní kí n jíṣẹ́ fún yín. Over to you, Mrs. Akpata. Ẹ ṣeun bàbá wa Ògèdèngbé, ṣókí ní ọbẹ̀ oge òun lẹ fi ṣe. Thank you. Ibikíbi tí màmá bá wà kí Elédùmarè kó bá wa pẹ̀lú wọn nínú àlàáfíà. Barrister Odùmọ̀ṣù, mo pé technical issues ti wà resolved, I guess, torí ẹ̀yin lẹ máa bá wa ṣe àfihàn àwọn panelists wa, àwọn tó máa bá wa gbé kókó ọ̀rọ̀ tòní yẹ̀wò. Ẹ bá wa ṣe àfihàn wọn. Bẹ́ẹ̀ ni. Yeah. Barrister okay. Ẹ ṣeun Mrs. Akpata, ẹ kú ọjọ́ ìbí. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí àkọlé wa lénìí, ariwo ebi ń pa wá ní ilẹ̀ Yorùbá, kí ni ọ̀nà àbáyọ? So láti bá wa wo àkọlé yìí, a ní àwọn èèyàn pàtàkì láti pè wá sí orí ìwòran wa. So ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ pè ní Ìyáàfin Yẹ́misí Fádáhùnsí. Ẹ jọ̀ọ́ bá mi ṣó wọn. Ẹni kejì tí màá pè ní Ìyáàfin Tinú Akínṣọlá. Barrister, you are welcome. Ẹ kú jókòó gbogbo ilé, ẹ ṣé. Happy Sabbath. Ẹni kẹta tí mo máa pè na Women's Day for today o. Ìyáàfin Sandra Púpọ̀ọlá Obi, you are welcome, ma. Káàsán gbogbo ilé. Ẹ ṣé. Mo máa tún pe àwọn bàbá wa Dr. Bíyì Oyèfúlẹ̀ kán bá wa fi ojú àwọn tí ó ní àrùn ọpọlọ wo àrùn ọpọlọ tó ń ṣe ilẹ̀ wa. Mo máa dẹ̀ tún pe arákùnrin wa Samson Olú Adémọ́yè Àmọ̀tẹ́kùn. Ẹ ṣé gan. Barrister Ògèdèngbé. Okay, Mrs. Akpata, call in your court, sir. All right, ẹ ṣeun. Mo kí ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi tí ẹ ti wà níkàlẹ̀ láti bá wa gbé ọ̀rọ̀ tòní yẹ̀wò. I say welcome again to all of you, and I say welcome again to everybody too, because lẹ́yìn ìgbà tá a kíra wa tán níbẹ̀rẹ̀, àwọn mìíràn tún darapọ̀ mọ́ wa. So a kú jókòó láti ẹ̀ẹ̀kan. Ó dà pé a ní fídíò láti fi hàn kí a tó bọ́ sí abala ìfomi ọ̀rọ̀ dénútóró ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò wa pàtàkì fún òní. Barrister Ògèdèngbé, ṣé fídíò yẹn wà available? Fídíò kan náà wà tó yẹ kí ẹ ti fi hàn wá ní ìbẹ̀rẹ̀. So, Barrister Ògèdèngbé. Okay, thank you very much. Ẹ ṣé gan. Àwọn fídíò tó relate mọ́ nǹkan tí a ṣe ń ṣèpàdé lẹ́yìn òní mo fẹ́ ká wò.
Hold on. From here now. Karajeba, the last village in Niger State, before you join the river Niger bridge. They are stopping any trucks that carry food stuff from north. They are stopping them. They are turning them back. They don't allow them to go beyond this place. They are turning them. You can see all these trucks. They are carrying food stuff. You can see yam. You can see yam, tomatoes, onions, and many more. They are stopping them. They said they will turn back to the north or offload it here. This is Karajeba, the last village, the last town in Niger State before you enter Kwara State, before you get to River Niger. So they are stopping all the trucks that carry food stuff from north. They are turning them back to north, or they should offload it here. They don't allow all the trucks that carry food stuff, even though buses that carry pepper, tomatoes were not allowed to cross. As you can see, they only allow truck with fuel, diesel. They only allow them to. Pé gbogbo wa àti rí yẹn ó tún ṣì kó torí wọ́n ní ó kù díẹ̀ báyìí ní ìbọn ló ń ró. Ẹ jẹ́ ká tún wo àwọn òmíràn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Okay. Owó tàgbà rẹ̀ ẹ má bá wa ká. Àgbẹ̀jọ́ lọ́wọ́ ló ṣubú tọmọtọmọ lẹ́yìn o. Tọmọtọmọ lẹ́yìn ó pọ̀mọ̀ yìí ni o. Olùkọ́ òun dẹ̀ ti kú o. Ó ní jẹrin lòun ti jẹun kẹ́yìn jẹrin. Bí ọ̀wọ̀ tàbí ọwọ́ tàbí ẹ̀rọ sọ̀rọ̀. Ìyá yìí. Ẹ̀rọ sọ̀rọ̀. Ẹ ṣàánú wọ́. Ọ̀rọ̀ tí ó bá sọ bí mo ló ti lè sọ. Àwọn bàbá sọ tó bá sọ. Ìgbà òun lè ṣe. Ọ̀rọ̀ yóò máa sọ̀rọ̀ pé láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn. Ó fẹ́ wá gbà mí bí ọwọ́ bá látàmúlò èkó ó láti jẹrin ti jẹun gbẹ̀yìn. Láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn. Ó fẹ́ wá gbà mí ọjà bí ọwọ́ tà látàmúlò èkó ló ṣubú lulẹ̀ àtọmọ mẹ́ta ọmọ tó mú yàn láyà ẹ̀rẹ̀ ó nìyẹn kò jẹ́ nǹkan kan ó fẹ́ǹtì ó làwọn èèyàn ló fi rẹ́síkì ẹ̀mí ọjà náà ń dáwó jọ fún un bí ọ̀kan ló wá gbà mí látàmúlò èkó láti jẹrin ló ti jẹun gbẹ̀yìn nínú ọjà àbá ìṣó olóyìnbó ló ṣubú sí iná ń dáwó jọ fún tẹ̀wé àwọn ọmọ rẹ̀ ní kókó ní kọ́kọ́rọ́ àfin tó gbé fún tó mú àti mílíkì ọmọ rẹ̀ ní mú kókó lọ́wọ́ èyí tó gbé dání ọmọ wúmà yìí ni tó ṣubú lẹ̀ tó yọ lẹ́yìn rẹ̀ àwọn ọmọ ẹ̀ náà ní òun náà tún ní àwọn bí òun àbí àgbà ọlẹ́dí jẹ́ńkẹ́ àti jẹ́ńkẹ́ sọ sókè ká gbọ́. Masuku. Agbẹ́rẹ́ ti jẹ́ kẹ́yìn. Ọmọ ìyá ṣubú láti jẹ́ wọ́n ti jẹ́ kẹ́yìn. Wọ́n náà ti jẹ́ kẹ́yìn. Ẹ̀jọ̀ jẹ́ náà láti jẹ́ náà ni.
Lẹ́yìn ẹ̀kọ́ lẹ́yìn ẹ̀ ti kú àwọn mẹ́ta tó ẹ̀yìn mẹ́ta náà ni àbí ọmọ ní mu kókó yìí o. Ṣe ẹ̀ mú un dára ó ní ìmọ̀ ọ̀dọ́ rẹ̀ ó ṣubú wájú ọ̀dọ̀ wa ni ó ṣubú wájú ọ̀dọ̀ wa ni. Kò tí ì tán o, ẹ jẹ́ ká tún sáré wo eléyìí náà. Àwọn. Orúkọ mi ni dókítà. Tí a bá ń sọ̀rọ̀ àti àwọn ọmọ Yorùbá tí wọ́n bá ń sọ̀rọ̀ ó yẹ ká máa jẹ́rìí ara wa. Ikú tó ń pojú bọ̀ ẹni òwe ara náà ló ń pa fún ni. Ẹni tí ẹ̀ ń wò yìí wọ́n á introduce ara wọn. Ẹni tó bá nímọ̀ tó lóye tó dẹ̀ gbajúmọ̀ tó lókìkí láàrin ìlú tó ń bá sọ̀rọ̀ tí ò ṣe pé bóyá wọ́n ti hùwà ìbàjẹ́ sẹ́yìn ó yẹ ká máa gbà wọ́n gbọ́. Because I remember when this gentleman was kidnapped ní Ìwàràjà in Osun State. Àwọn èèyàn tí believe pé ìmọ̀ wọ̀lú, this was 2018. Ẹ gbọ́ nǹkan tó ń sọ nígbà yẹn. Kí wá compare pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Orúkọ mi ni dókítà Túndé Hamzat. Ọjọ́ 6 ni mo lò ní àkàtà àwọn Fúlàní ajínigbé kórí tó kó mi yọ. Ní ọdún tó kọjá ní 2018 ní 25th of May ni àwọn ajínigbé yìí ni wọ́n di ẹ̀rà mọ́ra ológun àṣẹ kọjá Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni 10 ni wọ́n tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn tako mọ́tò kan bẹ̀rẹ̀ sí rọ́lu ara wọn ni kó tó di pé wọ́n ṣá mi ní àdá lórí wọ́n sì mú mi wọnú igbó. Bí ìrìn àjò ọjọ́ 6 ní àkàtà àwọn ajínigbé àtàmúnipa yìí bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bí ìgbà téèyàn ń ka ìwé Fágúnwà ni ìgbójú ọdẹ nínú igbó Elédùmarè àbí ìrìnkèrindò àbí òkè láńgbòdo. Torí bá a ṣe ń rìn à ń rìn ibùsọ̀ 5 lójoojúmọ́. Ọjọ́ 4 mo ṣẹ̀ tó mọ̀ pé a kàn ń rìn níbi ojú kan náà ni. Àwọn ará bí wọ́n mọ̀bẹ̀ gan-an wọ́n fẹ́ẹ́ mọ̀bẹ̀ ju ọmọ onílẹ̀ lọ. A dẹ̀ ń kan oko àgbàdo, oko iṣu, oko ànàmọ́ ní inú ibẹ̀ yẹn. Tí wọ́n bá fẹ́ sùn gan tí tágbọ̀dọ̀ bá wù wọ́n jẹ wọ́n ó ya àwọn ètí wọ́n ó ya wọ́n á dáná wọ́n á sùn ó tún dọjọ́ kejì àtúnrìn lọ nìyẹn. Èmi ò jẹun fọ́jọ́ 6 yẹn, mi ò jẹun, mi ò mú mi, wọ́n fi lọ̀ mí o ṣùgbọ́n bí omi tó ń ṣe gásí náà mu. Ẹranko làwọn ará bíi ẹranko gbà ni wọ́n ń ṣe èèyàn. Níjọ́ tí wọ́n gbé mi yẹn wọ́n yìnbọn lu obìnrin kan lórí látẹ̀yìn. Nígbà tí mo jáde tí mo ń sọ̀rọ̀ lórí rédíò la gbọ́ pé obìnrin yẹn gan olùkọ́ni ní Afẹ́wàbálá yunifásitì. Wọ́n kàn pa gbé torí òun kàn sá kúrò nínú mọ́tò ẹ̀ ó ń sá lọ ni. Nínú igbó yẹn wọ́n dúyàn 2 tí wọ́n sì kó fún wọn jáde ní inú igbó yẹn. Àìmọye àwọn òkúta tó ń kàn nínú igbó yẹn tí wọ́n ti ń rùn tí wọ́n ti ń jẹrà lójú ọ̀nà bá ṣe ń rìn lọ. Kódà ní àárọ̀ ni lọ́sàn-án ni àbí lálẹ́ à ń kan oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ara àwọn nǹkan tí mo rí ni pé tí ò bá sí pé àwọn èèyàn wa kan wà tí wọ́n ti gbàbọ̀dè àwọn ará bíi wọn lè wà nínú igbó yẹn kí wọ́n máa ṣe ọṣẹ́ tí wọ́n ń ṣe yẹn. Fún àpẹẹrẹ ẹni tí ò bá rí owó ìtanràn san àwọn tí wọ́n fẹ́ ra ẹ̀yà ara ẹ̀ gan ti wà nínú igbó yẹn. Ṣé Fúlàní láṣọ pé ló ń kó ẹ̀yà ara èèyàn lọ sí Daura ni àbí Sokoto? Irọ́, àwọn èèyàn wa àwọn amòòkùnṣòkùn wọ́n wà pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣe
iṣẹ́ yìí ṣé bí wọ́n ń ṣe oúnjẹ wọ́n lọ ń ra oúnjẹ ń gbòòrò ṣé Fúlàní náà ló ń tó oúnjẹ fún wọn ni ní òròòru a tún sì máa ń gbọ́ táwọn Yorùbá kan á máa sọ táwọn kan á tún máa sọ ní èdè òyìnbó fún wọn ó túmọ̀ sí pé àwọn èèyàn wa ń bá wọn ṣiṣẹ́ ṣé ajínigbé ìwà pípààyàn ìwà jàgídíjàgan kò ní ẹ̀yà nínú kò mọ̀ pé mùsùlùmí nìkan kò mọ̀ pé àbọ̀rìṣàlẹ̀ nǹkan kò mọ̀ yí pé bóyá ẹni yẹn o kìrìsìtẹ́nì ni ìwà ọ̀daràn ó yẹ kí gbogbo agbógun tì í adúpẹ́ o pé Ọlọ́run yọ mí lẹ́yìn ọjọ́ mẹ́fà ṣùgbọ́n tẹ́ bá bi mí pé ṣé mo ṣì wà nínú ìgbèkùn màá sọ pé bẹ́ẹ̀ ni gbogbo àṣìlá wà nínú ìgbèkùn nílẹ̀ káàárọ̀ oòjíire wọ́n sì ń gbé àwọn èèyàn ó fẹ́ẹ̀ ti fẹ́ dàbí ọ̀sọ̀ọ̀sẹ̀ nísìn wọ́n ń gba owó lọ́wọ́ wọn èyí tí wọ́n bá rí owó gbà lọ́wọ́ ẹ̀ wọ́n á pa á. Ẹ jẹ́ ká dákẹ́ o ẹ jọ̀ọ́ please. Àti gbọ́ nǹkan tí bàbá wa sọ the collaborators during the war in Òṣogbo tó ẹ̀ ní 18th century àwọn Ṣọlágbẹrú Ìṣúná they collaborated with the same people ọ̀pọ̀lọpọ̀ ní òun lẹ tún gbọ́ lẹ́nu bá wa nìyẹn. Ẹ jọ̀ọ́ mo wá fẹ́ ká mọ̀ wípé nǹkan tí àwòrán tí mo fẹ́ ká consider lẹ́yìn nínú àwọn ìfomitoro ọ̀rọ̀ tá à ń ṣe ni wípé ó bà ní kò bàjẹ́ ká fi ọ̀rọ̀ sunùkùn ká fi ojú sunùkùn ká dẹ̀ wọ ara wa ká bá àrò àti ọ̀dọ̀fin inú wa ká bá sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ojúlówó ọmọ Yorùbá yìí tó tún sọ náà. Tinubu will not come down and cook rice for you to chop now. Go to the farm, go back to the farm. If you cannot go to the farm, do something lucrative. Be productive. If everybody is productive and you produce things outside, dollar will definitely come down. No Jupiter can change dollar except your production, your productive what's it called? Your productive orientation. When you are not productive, there is nothing that can happen. I remember when I was in school and I told people I was going to build a boat for my project. They all laughed as if it is impossible. Is it not a human being that produces plane in China? But fortunately for me, I single-handedly made a boat from the scratch to win the Lagos State boat regatta. Poverty will never stop until the people stop poverty. How many people are working? Everybody wait for the government. When everybody become industrious, when the youth stop lying to themselves, when we don't rely on the government or even the mineral resources again, because from the mineral resources we don't gain anything. The president will not come down and cook rice for anybody. Look at me, I'm a versatile human being. I do a lot of jobs. Since 1994, it has been told that graduates ride Okada. Isn't it? I got into Yoruba Tech in maybe 2001, right? And I graduated, Abi. Yet I still came out, I learned so many lucrative jobs. In spite of the economic chaos, I still learn. But everybody wants to study insurance. You want to do white collar jobs. Everybody wants to work in the office. Even the so-called artists, they all want to work in the offices. When you are not even a graphic artist, even the sculptor wants to wear shirt and trousers and work in office. Then how do you get it done? Young children from China are the most productive. How much more of the youth? Our youth will raise up their hands like this and say, try once they see you wear canvas. They will give 15 people 500 naira and they will start stabbing themselves over 500 naira. Then how can the country become good when everybody is going to study marketing? How many insurance companies are there to employ you? If there is anything worse than Okada, they will ride. You can see the touts are even making money because people lie to themselves. What do you produce?
Is anybody productive? Nigerians are not good. That is the truth. We lie to ourselves. Where 18 years old boy will carry stick and will be stopping a trailer. A truck. Oh, the truck driver is about 65 years old man. If a boy of 18 that is supposed to be at work is now stopping and beating up his grandfather on the steering, and nobody can stop it, then poverty will not stop, because that man is closer to his grave. You that you are the youth that you are supposed to be working, you are stopping him, and that is how it is everywhere. So if I can produce a boat and it work, I still believe I can produce a flying machine and it will fly. But Nigeria, even the mechanical engineers, they cannot even adjust the contact set of their motor. They will still go out to call a local mechanic. Then what is functional? Nothing. So we are all liars to ourselves, and until we change our mindsets, nobody is doing anything. Everybody just want to make money. Nobody want to do anything serious. Wow. Nothing but the truth. Wow. I wish all youths in Nigeria will see this video and reason, because the young guy telling the truth. Exactly. Can we mute? There's a noise coming in. Okay. So ẹjọ́ mo fẹ́ rọ gbogbo àwa tá a wà níbí, mo lérò pé gbogbo a gbọ́ Yorùbá. Bọ́tìnì tí wọ́n ṣe síbẹ̀ yẹn pé ká fi sọ pé ọ̀rọ̀ tó kàn sí láti máa rí pé ó wà ní pípa, ká bàa lè gbọ́ ara wa yé, nítorí tí à ń gbéyẹ̀wò pàápàá tòní ó tún ní agbára, ọ̀rọ̀ gidi ni. Bí ijọ́ mélòó kan sẹ́yìn, ọ̀rẹ́ mi kan pè mí, twin sister mi náà ni mo lè pè. I believe she's on the call too today. Nàìjíríà ló wà, pé ata tí wọ́n gan ni o. Wọn ò jẹ́ kán kó ata wọlé láti north, which we have seen the video today. Èmi ò tẹ́ mọ̀ pé ó ti wà ní fídíò. Mo wá nígbà tó jẹ́ pé mo ní ó yẹ kí àwa gan náà ká máa gbin àwọn ata wọ̀nyí. Yorùbá ló máa ṣakọ pé tòmátì Yorùbá ò dáa, ó ń kan, ó ń ṣe kinní kan. So we have always relied on these people. Òun náà ṣe ráyè wọlé sí wa lára. Kò dẹ̀ sí nǹkan tá a gbìn sílẹ̀ wa tí kò kù. Ọmọkùnrin yẹn sọ pé everybody padà sóko. Tó tọ́ ni. Wọn pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní diaspora náà fẹ́ lọ dá oko nílé. Bọ̀ wàhálà Fúlàní lé ní kinní kan lọ́la, olówó sí everybody mọ́ ìta pé ó jẹ́ jókòó síbi tó wà. Pé a lè péjọpọ̀ gan lénìí, ó túmọ̀ pé ọ̀rọ̀ àwọn ènìyàn wa ó mú wa lọ́kàn gidi gan. We can be anywhere else every Saturday morning. Put your ìwé kásùn ni is something. But we come together pé let's reason together again. Kí ló tún wà tá tún lè gbé síta káwọn èèyàn wa àti ẹ̀ tún lè rí. Kán lè tara wọn lólobó. Kán lè ṣe nǹkan tó yẹ kán ṣe. Kò yẹ kán ṣe máa pàrọwà fún wa pé ó yá lọ gbin ata, lọ gbin ilá fún rẹ tí wàá jẹ àbí no. Ṣé àti rí pé wọ́ọ̀ gan ti bẹ̀rẹ̀ báyìí nísìnyí, kán máa sẹ́ǹdì oúnjẹ padà, oúnjẹ, àrí màmá yẹn, ọmọ 3, ó ṣubú nínú ọjà torí kò sóúnjẹ. Mi mọ bí a ṣe tún lè pariwo tó, ṣùgbọ́n àní dákẹ́ náà ni. We continue to shout. Ọ̀ǹtí tọ́lọ́run á fi bá wa gbé àwọn tí ó fẹ́ lò fún wa dìde láàrin wa kán tó pa wá tán. So Yorùbá ló máa ń ní tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Ṣùgbọ́n a ti rí báyìí wípé ìṣẹ́ yẹn máa pọ̀ sí ní báyìí o. Yes, Àwọn tó sir. fẹ́ oúnjẹ, wọ́n ní àwọn ti fẹ́ gba oúnjẹ lẹ́nu wa. Wọ́n tiẹ̀ ti gbà, they will do more. The panelists are waiting now, Mrs. Akpata. Yeah, I know I you're know, very. I'm sorry.
You're very So, emotional, and every right-thinking person yeah. should be. So, mo rò pé barrister yín lè máa engage wọn, right? That's correct. Okay, you can go ahead. Yeah, thank you very much, Eshegon. And Eko Waju, Oroleso, Edeni Soton Lagbare Dumari. I think every right thinking individual, citizen of Yoruba nation will share your sentiment. Paro, but once again, I welcome I welcome our elder, our father, Dr. B. Yefule. I welcome our sister, Barrister Tino Akinshola. I welcome our mother, Mrs. Sandra Popola Obi. I welcome also our brother, Mr. Sam Olau Ademoye, aka Amatekon, and also Iyalode, Sister Yemisi Fadansi Ogunlanu. Lẹ́ni, on Yorùbá ní à ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Odùduwà tún rán yín iṣẹ́ lẹ́yìn, ìlú rán yín níṣẹ́. Mo dẹ̀ mọ̀ pé nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye tí Ọlọ́run fún yín, á tukọ̀ Yorùbá yìí ní àtúnyè. Ìbéèrè kínní tí wọ́n ní kí n béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n lẹ́ni ni pé gbogbo wa pátápátá, even though òyìnbó náà ti kọ́, mo ń ṣe akitiyan láti fi Yorùbá béèrè. Wọ́n ní gbogbo wa la ti ń gbọ́ pátápátá ìròyìn tó ń jáde láti orílẹ̀-èdè Yorùbá wípé ebi ń pa mí o. Our people are lamenting and are now dropping dead. And some are basically lucky. Tó bá faint for a while, tó ń jí padà. Wọ́n ní ṣé ǹjẹ́ ẹ ti gbọ́ bí? Ǹjẹ́ ẹ ti gbọ́ ìròyìn nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ lè unmute ara yín o, because I discover everybody is muted. This is a tag question. Have you heard of the ongoing situation amongst the Yoruba people in Nigeria? Sister Tino, ṣé ẹ gbọ́? Briefly, just ṣókí. Ẹ káàárọ̀, ẹ ṣé, a ti gbọ́ bẹ́ ṣe sọ ẹni tí bí ojú yàn ti ẹ̀fọ́ etí yàn ò dí, so gbogbo ẹ̀ la gbọ́ àárín ká lórí social media. Thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé màmá wa Pópọ́lá, ẹ̀yin ńkọ́? Ẹ wà muted. Ẹ ṣé gan ni. Ẹ kú ìjókòó gbogbo ilé. A ti gbọ́. Kò sí ìjọ́ kan tẹ́ ṣí àwòrán nísìn, bóyá rédíò ni, bóyá tẹlifíṣàn ni, tẹ́ ẹ̀ ní gbọ́ irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà, tí ó jẹ́ nǹkan ìbànújẹ́ gidi gan ni fún gbogbo wa pátápátá. Bóyá a wà nílé àbí a wà ní ẹ̀yìn odi, gbogbo wa pátápátá ni ó kàn. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa. Ẹ ṣé gan. Thank you. Brother wa Àmọ̀tẹ́kùn, ṣẹ́yìn náà gbọ́? Àkúkú gbọ́, àfetí gbọ́, àfojú gbọ́, àfi ọkàn gbọ́, ojú wa náà gbọ́, in terms of pé ó reply sí. Ọlọ́run má jẹ́ ká sunkún. Ó ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dì náà máa ń sọ. But everybody prepare fún àti feel pain nǹkan tó ń bọ̀. I suppose any time láti know a lot of things lénìí, so obviously a máa dé stage yẹn. Ibi tó le láti ń bá ọmọkùnrin, we all need to be prepared fún nǹkan tó ń bọ̀. Because unfortunately àtẹ̀tí wá fẹ́ tán ra ẹ̀ ló máa ní òní admit wípé we are in a very, very tough situation. Ẹ ṣeun. Thank you. Sister Yemisi Iyalode, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan bí? Mo kú gbọ́, mo dẹ̀ rí.
But your question to me, I'm sorry. No, thank you. Because I think pariwo Kini. Ẹ máa débẹ̀ yẹn Ìyálóde. Ẹ má ẹ̀yin là ń gbéyàwó bọ̀ wá bá mi ò dẹ̀ ní àlá kẹ́ garùn. Torí mo mọ̀ pé ọ̀rọ̀ gbénú ọmọnìyàn fọ̀hún ó wà nínú yín. And may I also say this to every one of us. Tí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀, and to every one of us now, to the panelists, to the audience, tó bá ń sọ̀rọ̀, tí olóòtú tó bá ti úkọ́, that's like timekeeping. Pé ẹ jẹ́ ká dúró. Maybe olóòtú sọ pé it'll be a polite way for us to manage our time. And the reason we need to do this is because ibi tá ń lọ, mo mọ̀ kó a máa débẹ̀ is part all the challenges. Bàbá Awólọ́wọ̀ sọ lẹ́yìn òkùnkùn bíríbírí ìmọ́lẹ̀ máa tàn. Ó máa tàn yín abiyamọ tẹ́ wà láàrin wa. Ẹkún ariwo lẹ kọ́kọ́ ń pa. Bọ́tẹ́ bá ti gbóhùn ọmọ yẹn, inú yẹn á dùn. Adùn dẹ̀ ló ń gbẹ̀yìn ewúro. Inú wa máa dùn. So bàbá wa Dr. Oyefúlẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa? A máa gbọ́, a gbọ́. I didn't expect it for a long time. Yes, I gbọ́. Ẹ ṣé gan. Thank you. Ìbéèrè kejì ni wípé ariwo ebi ń pa wá yìí. Ó dàbẹ̀ ní pé orílẹ̀-èdè Yorùbá ló ti pọ̀ jù tó ti ń jáde. Kò sí púpọ̀ láàrin ọmọ Igbo, Middle Belt, Kanuri. Kò sí níbẹ̀. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ gangan? Dr. Oyefúlẹ̀ jẹ́ kí n bèèrè lọ́wọ́ yín. Kí ló ń ṣẹlẹ̀ gan-an ni nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti ọjọ́ tí wọ́n ti ṣe amalgamation ní 1914. Kò sẹ́nìbọ̀dì tó fẹ́ lọ gba ilẹ̀ Igbo. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú ilẹ̀ pupa wọn? Ravaged, flood ravaged the land náà ni. Kí la fẹ́ lọ ṣe nílẹ̀ ilẹ̀ Karambani ní àríwá? Kò sẹ́ni tó ń fẹ́. Àwọn tó ń nìdẹ̀ àwọn Fúlàní wọ́n ti gbà already. Ilẹ̀ Yorùbá gbogbo wọn wà. They focus both from the east of the Niger, north of the Niger, lókè lọ́hùn. Gbogbo wọn ilẹ̀ Yorùbá náà focus on. So nǹkan tá a fi ń rí ilẹ̀ Yorùbá gan-an sìn ju any other lọ nìyẹn. Ẹ ṣé. Bóyá Mrs. Pokuola Obeye, bóyá ẹ̀yin náà fẹ́ fi kún. Kí lẹ rò pé ó ń fà? Àfikún tèmi fẹ́ fi kún ó wà a bit controversial. Mi dẹ̀ ní apologize because ó ti di ojú ẹ̀ tó jẹ́ pé à ń láti bára wa sọ̀rọ̀. Ṣé rí àwa Yorùbá and live extravagant lifestyle wa. À ń ro ọjọ́ ọ̀la tó bó ṣe yẹ ká rò. Gbogbo owó tá a bá ní, aṣọ la fi ń rà, pàtí la fi ń ṣe. Aṣọ téèyàn kan wọ̀ lánàá tó rán rí lọ́rùn ẹ̀ ní pàtí lánàá kò lè wọ̀ lọ́la. Owó tó yẹ kó tọ́jú, kó fi ṣe oúnjẹ, kó jẹun sínú. Torí téèyàn bá jẹun sínú oúnjẹ gidi, ìgbà yẹn ni àwọ̀ ẹ̀ máa hàn, nínú ẹ̀ máa dùn, tára ẹ̀ máa yá, tí ò ní sí àìsàn, tí ò ní sí oríṣiríṣi. Ṣùgbọ́n àwọn èèyàn wa kàkà kan ṣe bẹ́ẹ̀, kárí mi yìí ṣáá ni. Tẹ́ bá wo ọrùn àwọn obìnrin wọn tí bá wo tẹlifíṣàn, góòlù tó máa kó sọ́rùn ẹ̀ rò pé àwọn gan ni wọ́n lọ wà ní kòtò ibi tó ti ń jáde ni. For what reason do we keep doing that? So tẹ́ bá sọ pé ẹ̀rí káwọn ètò kù ṣe, èmi feel pé èmi ò tiẹ̀ fẹ́ mọ nǹkan táwọn ń ṣe torí kò kàn mí. Tó bá wọn nìkan ṣe kán lè pariwo pé ebi ń pa wọn àbí ebi ò pa wọn. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó ń pariwo pé ebi ń pa wọn, wọ́n láti wo ìdí ẹ̀. Kí ni ìdí abájọ tó fà tó ṣe jẹ́ pé ebi ń pa wá? Màá dúró ń bẹ̀ yẹn torí ọ̀nà pọ̀, but mi ò ní apologize pé we are too extravagant, we're too short-sighted. Nǹkan ìsìn, that's all. Kò sí legacy.
build legacy. Everybody else is building legacy for the future. Àwa ti jẹ future wa, a ti jẹ mọ́ ìní, a ti jẹ tàná mọ́ ìní, a ti jẹ tọ̀la mọ́ ìní. Nowhere else to go. Very correct. Thank you. Sister Tino, Barrister Tino Akinshola, what do you have to say? Yeah, I mean, èmi mo fẹ́ flip nǹkan tí Mọ́mí Pópóọlá sọ. She's correct, but with exception, and bí mo ṣe máa ń sọ, mo ti lose word yẹn sìn. But suffice it to say pé bí wọ́n ṣe sọ kọ́ lèmi ò bá ṣe sọ, but of course that's why tá a ṣe ń ṣe the same people. For starters, mo gbà wípé ilẹ̀ Ìgbò àti àwọn ibìkan nínú ilẹ̀ Àríwá bí aṣálẹ̀ nílẹ̀ wọn, ṣùgbọ́n ká má parọ́ fúnra wa. Àwọn ibìkan wà tó jẹ́ pé wọ́n wà luscious and bí very good soil ní Àríwá. À ń sọ̀rọ̀ Benue, à ń sọ̀rọ̀ Niger, àwọn yẹn ò tiẹ̀ ń ṣe Fúlàní, so wọn dẹ̀ ṣe Hausa, but wọ́n prevail on them. Even Plateau, some part of Kaduna, àti díẹ̀díẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But tá bá ń sọ̀rọ̀ Sokoto, Zamfara, nǹkan kan, gbogbo àwọn very harshy weather, àwọn yẹn ni wọn really ní oúnjẹ. Now, àwa táwa a ní ilẹ̀ ọlọ́ràá tiẹ̀ nílẹ̀ wa, torí mo máa ń rántí ọkọ mi máa ń sọ pé Tinú ṣe mọ̀ pé o tiẹ̀ need láti gbin nǹkan kan lÉkòó yẹn kí nǹkan tiẹ̀ jábọ́ sílẹ̀ báyìí pé ó máa hù ṣáá ni, ó dẹ̀ máa hù dáadáa. So a ní gbogbo good soil yẹn tó yẹ ká lè make use, ṣe mọ̀. Àwọn kan ń lò, àwọn kan ò lò. Now, nítorí pé mo support ọ̀rọ̀ Dr. Oyefule, a ní ilẹ̀ ọlọ́ràá yẹn tó jẹ́ wípé everybody ló fẹ́ wá s'Ékòó, ló fẹ́ wá sí Yorùbá land láti ṣòwò, láti ṣe whatever tán bá fẹ́ ṣe. Even àwa tá a jẹ́ ọmọ Yorùbá, a ní kíní ọmọlúàbí yẹn ló ṣe pàtàkì sí wa nígbà ayé ọjọ́ yẹn o, àti nígbà tẹ́mi kékeré yìí tí mò ń dàgbà. A máa ń gbàyàn sílé. Yorùbá people are very accommodating, charismatic. Wọ́n nífẹ̀ẹ́, they love. Wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ àwọn ẹlòmíì, wọ́n á àlejò. Ẹ má jẹ́ ká fìyà jẹ àlejò, wọ́n á gba àlejò sílé. So gbogbo ìwà àti inú rere wa yẹn lèmi rò bíi pé ó fi fà pé kí àwọn èèyàn kan pọ̀ láti ibikíbi tó ń bọ̀ kan fi wá sí inú ilé wa. And then ṣe mọ̀ wípé tí kí náà ti ń pè, tí ìkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Tí olè tilé ò bá ṣílẹ̀kùn fún tìta, kò lè rólè jà. Ìwé mímọ́ sọ pé téèyàn bá fẹ́ jalè nínú ilé alágbára, òun láti kọ́kọ́ di alágbára yẹn kó tó lè rí nǹkan kan jẹ níbẹ̀ ó jalè. So àwọn tó máa ń di àwọn alágbára nínú ilẹ̀ Yorùbá náà ni àwọn alágbára tí wọ́n mọ ẹsẹ̀ yẹn tó mọ̀ ọ́ tọ̀, àwọn ọmọ àlè tá a máa ń sọ pé àlè Yorùbá. So torí ẹ̀ ni, okay, mo rí pé ti bú Barrister, but the last point tí màá make, reason tí mo ṣe sọ wípé Mọ́mí Pópóọlá pé mo ní objection sí nǹkan tẹ́ sọ yẹn. Our extravagance and ṣe kínní, that's not extravagance. Nígbà tẹ́mi ń dàgbà, agbáfẹ́ ni Yorùbá people, wọ́n gbáfẹ́, wọ́n máa ń ṣe nǹkan létòlétò, wọ́n dẹ̀ neat. So a máa ń ṣe nǹkan láti fi ṣe oríyá fúnra wa ni. Tí wọ́n bá ń ṣe nǹkan téèyàn bá lọ mọ́yàn lórí, wọ́n ń ṣẹ̀yẹ ni, kì í ṣe bọ́n ṣe ń sìn. Nígbà táwọn àjèjì ti ń bá wa ṣe ló ti dàbí pé àti bastardize ẹ̀. So bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn. Ẹ ṣé. Thank you very much. And I'm glad kí n tó bẹ̀rẹ̀ question kejì. Mo fi pé I need to make distinction between the two positions. Nǹkan kan náà lẹ́yìn méjèèjì jọ sọ, ẹ̀yin pẹ̀lú màmá wa. Nǹkan tí màmá wa ń refer sí ni basically pé ẹni tí ò yó gẹ̀lẹ̀tẹ̀ kó yé mí fìn. Pé you have a landlord, but yet you have a Land Rover and a Land Cruiser.
or you don't have a land. And Yoruba ló máa sọ wípé ṣé o mọ iye tí mo watch bàtà mi investment ẹ̀ gangan kò tó 500 bọ̀ ó lè ra designer shoe for 1 million. Ìmọ̀jú mọ́ra ni màmá ń rí fàásì. So nǹkan tí à ń sọ almost the same thing. Ẹ jẹ́ kí n wá lọ sọ́dọ̀ brother wa Àmọ̀tẹ́kùn. A máa ń kọrin pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé. Alájú, agbájúmọ̀, akàwé. Wọ́n sọ nípa Operation Feed the Nation. Sọ̀ní ní kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Ṣé àwa tá ń kọrin wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa tó jẹ́ pé gẹ́gẹ́ bí Sister Tinú ṣe sọ, ọkọ wọn sọ fún wọn tí many of us dey bear witness wípé ẹ kàn ní láti jẹ òroǹbó kẹsọ èso ẹ̀ sílẹ̀. Tẹ́ bá kọjá ní next year, igi ti wù níbẹ̀, òroǹbó. Ṣé àwa ló yẹ kí ìyà tún máa jẹ nípa ọ̀rọ̀ ebídè yìí? Kí ni opinion yín nípa? Mi ò mọ ọdún tán establish orin yẹn, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ bla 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 bla. Irú àwọn kan bẹ́ẹ̀ yẹn ní society èèyàn kan kì í sọ kí èèyàn kàn gbélẹ̀ because èèyàn láti wá bí èèyàn ṣe máa ṣe guard against moral decadence. There should be an army of people, a set of people, àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n máa maintain ideology yẹn, wọ́n sọ di ethos mọ́ wa lọ́wọ́. But unfortunately, moral decadence ti wọ̀ because we have leaders tó ń show fún wa wípé ẹni tí ò bá lówó kò ráyé wá. So wọ́n tó lead pé wọ́n máa kó wa jẹ, wọ́n máa focus on developing the state, wọ́n máa hold on sí orin yẹn wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. So we lost that credence. Ara àṣà ọmọlúwàbí tá gbé sọnù nìyẹn. Some people did not build on it. Tí nǹkan bá dẹ̀ bàjẹ́ àti build nǹkan ó le, but àti destroy ó easy. So ibi tá a wà ń sìn, we need concerted effort láti padà sí ethos iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. There's another one tó máa ń sọ apálára ìgúnpádìyẹ kan. Múra ṣiṣẹ́ rẹ̀ ọ̀rẹ́. Mi ò lè sọ verbatim, but what is embedded within that oyè mi is almost spiritual, but ó wà spiritual fihàn tó wà concerned. Àwọn tó yẹ kó ní concern yẹn gangan wọ́n ti gbé ìdílé, wọ́n ti ń wá worldly issues. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan wípé aláìsí afẹ́fẹ́ yẹ̀yẹ̀, aláìsí àpọ́nlé tí òun tá deserve, aláìsí gbogbo yẹn, we are very very materialistic. Sabacha láti máa deny àkànfù lára wa ni. We are very very materialistic. Carry me, ó ti pọ̀ jù. This is part of the reason that we lose gbogbo nǹkan tó lọ ń fún wa as a people. So yes, if it had been unfortunately we've lost the plot. Maybe not entirely, but I could lose it. I say thank you very much. Sister Yemisi ṣe ní àfikún. Kò sí much mo fẹ́ fi kún tó wọ́n ti sọ most of the word. Èmi kàn máa parí ìjà láàrin mọ́mí Pópóọlá àti sísítà mi. Okay, ẹ mọ èmi ní suggestion bẹ́ẹ̀ ṣe lè parí ẹ̀. Ẹ lè fi iṣu láti Èkìtì kẹsẹ̀ ìdẹ̀ ṣe. Kò sí problem tẹ́ bá ń kọ́ màá send oògùn kọ́ sí yín. Ẹ ṣe ẹ̀rọ ìjẹ́ ní wúkọ̀.
ẹ mọ̀ pé èmi lóògùn ikọ̀ yẹn èmi ń jẹ̀fọ́ regularly. Yeah. On a serious note, to be honest, we are too materialistic, to be honest. Mo rí èèyàn kan sọ̀rọ̀ kan fún mi pé healthcare assistant tó lọ gbé Range Rover. Come on. Ó bọ́ ló ti fẹ́ rówó ẹ̀ san. Everybody will know pé ògbé hire purchase ni. So tó bá di end of the week, wàá máa tọrọ owó láti rèpo sí mọ́tò. Are you mad? Tẹ́ bá rí ẹlòmíì iṣẹ́ ìgbálẹ̀ ló ń ṣe o. Gold tó máa lò wá sí party. If you are not careful, gold yẹn níbi tó bá ti ń fi àṣubúlù ẹ̀. We are. It's too much. Tí a bá lè kọ́bù àwọn kìíní ẹ̀jẹ̀, tẹ́ bá rí àwọn celebrity, the so-called celebrity wa. Wọ́n á wọ gbogbo ẹ̀ gẹ́gẹ́, wọ́n á ra aṣọ, wọ́n lè ra aṣọ 100, wọ́n á fi bí nearly 1 million rán. Is that a lie? So tó bá wá ti tó bí ọdún mélòó kan tí nǹkan kan bá ṣe wọ́n ní anything in the post, wọ́n á máa tọrọ owó lórí social media. We are too, in fact, a máa ń kọjá iye wa jù. It is good, like Sister Tinu sọ pé we need to enjoy ourselves, but it's too much. Just of a recent, àwọn bàbá òpònú méjì kan, obìnrin kan wà wájú wọn, bóyá ó ṣe birthday ni. Wọn ò ná náírà mọ́, dollars ni wọ́n dẹ̀ ń já bẹ́ẹ̀lì yẹn, wọ́n ń dàlù. Ebi dẹ̀ ń pa àwọn kan ṣubú lulẹ̀, tẹ́bi ń pa wọ́n. Come on now, ṣé common sense ní gbogbo yẹn náà? I need láti tún máa pàrọwà fún wọn. Pé ó yẹ kó ṣe báyìí. It's good to enjoy it. Like Mommy Popola said. Jẹun tó dáa síkùn ẹ̀. Bó fi 1 million, nobody cares. Nobody knows. Better act rẹ̀. Better tí Suri kò lọ ra aṣọ 500 òran tó bá ti wọlé ẹ̀kan wà ní òfẹ́ kan rí mọ́ lọ́rùn ẹ̀ nípa ti ọjọ́ the next week. It's nonsense. We need to cut our coat according to the aṣọ tá a ní, not according to our size anymore. So nǹkan tẹ́mi máa sọ nìyẹn. Rí ó ṣubú sókè o, àwọn ọmọ kéékèèké láàánú wọn ń ṣe mí, àwọn yòókù mú sọ́ọ̀rì àánú ń ṣe mí. Thank you very much. Ẹ ṣé sister. Ìbéèrè tá a fẹ́ béèrè ó ti débi tí ológun ti ń sà. Àwọn bàbá wa wọ́n ní ẹ jẹ́ kí a wá lé ẹlẹ́rọ lọ́nà ká tó fi ààbò fàdìyẹ. A mọ̀ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tí a bá gba Yorùbá nation tá a dẹ̀ mọ́ pa máa gbà. Bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ àwọn Dr. Yefule and his colleagues. Wọ́n níṣẹ́ ṣe nípa ọpọlọ tó ti jọba. Àwọn kò tẹ̀ sọ yẹn wọ́n á ṣe. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ̀yin bàbá wa tó ṣe bí èwe, ẹni ọmọ ẹni kì í burú ká lè fẹ́kùn pàjẹ́. Pẹ̀lú àwòrán tẹ́ ẹ wò tí wọ́n ti ń dá oúnjẹ dúró ní River Niger borderline, pé obviously kó má wọlé Yorùbá, àti ibi táwọn èèyàn wá pariwo. Ǹjẹ́ ohun tó jọra wọn kò yẹ ká fi wéra wọn? Nígbà tá à ń bá Biafra jà, bàbá ní ẹ lè máa báyàn jà kẹ́ máa fi lóúnjẹ. Ebi ti wọlé sílẹ̀ Yorùbá nísìn. Ẹni tó lápá tó lẹ́sẹ̀ kò róúnjẹ. Kí ni on a short term, kíákíá, kí la lè ṣe tí ebi ò ní pa àwọn èèyàn wa, èèyàn ò ní pa wọ́n? Short term ní ta fẹ́ ká address o, Dr. Yefule ẹjọ́, kí ni a lè ṣe kíákíá? Àtàwọn tá a wà nílùú òyìnbó ni o, àtàwọn tó wà nílé, kí ni a lè ṣe tá lè fi elevate hunger and the artificial farming tó ń go nílẹ̀ Yorùbá? Well, Olótù, thank you very much. Ẹ ti gbé síta dáadáa, artificial
farming. Artificial ni. Àwọn karambani dẹ̀ ti plan over the past 10 years. Tí yóò bá fi argue pé kò tó 10 years, màá gbà tó bá pè ní 8.5 years. Ìgbà tí Buhari ti débẹ̀, nothing plan it. At this, I mean, very, very, wanting plan it. Nothing fi gbogbo ara, nothing plan it. Kì í ṣe mystery pé wọ́n kó àwọn soldiers wọn wá sí ilẹ̀ Yorùbá. Níbi gbogbo àwọn karambani tó wá láti Niger, tó wá láti Mali, tó wá láti Burkina Faso, tó wá láti Guinea, àmọ́ wọn soldiers ni wọn. They are soldiers who are commissioned to come to Nigeria to take over land. To show you pé nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn yìí side talk lélẹ́yìí kì í ṣe part of our topic o. Àwọn èèyàn yìí máa ń fly lọ sí Mexico, wọ́n á walk over into the United States. Mo ti kà á ní one of the newspapers about a month or 2 months ago. When I meet one of them last week tó kọjá yìí, ó ní òun fly lọ sí Mexico, òun wá rìn through the cross the Rio Grande ló wọnú US. Àwọn soldiers wọn ní, I mean, of course, mi ní kó wá jà ń bí báyìí o, but he just escaped through the route. Mo ń bá sọ̀rọ̀, ó lóun ti lọ sí Nàìjíríà rí. Ó ní ìlú tó, ó ní rich country yẹn. Ó ní èèyàn tó mọ̀ òun lọ làwọn jà lòun fi kúrò, lòun padà lọ sí ìlú ẹ̀, bóyá Mauritania lòun ti wá. Dark skin man ni o, ó jọ wá báyìí. Ó jọ bí Fúlàní báyìí with dark skin. Ibi tí òun àti ọ̀gá ẹ̀ ti jà ló padà lọ sí ìlú ẹ̀. From there ló fi wá sí US. But ibi tí mo mọ̀rọ̀ lọ́gọ́ wọn ni pé irú boy tí mo rí yẹn was the soldier, is one of the soldiers tó ṣe wà ní Yorùbá land tọ́mọ̀ ọmọ kó wọn wá síbẹ̀. Àwọn náà ń rape àwọn ìyá wa, náà ń rape sister wa, náà ń rape ọmọ wa. Those are the people committing those atrocities. Ṣé ìyọ̀kọ̀ bá bẹ̀rẹ̀ pé ṣé mo fún iṣẹ́? I want somebody to ask me, ṣé ìgbà tí mo rí kan tó ń wáṣẹ́ ni, ṣé mo fún iṣẹ́? Láíláí mi fún iṣẹ́ o. But àwọn náà lọ sí ìlú wa Nàìjíríà tó ń rape, tó ń ṣe gbogbo. So wọ́n dẹ̀ ti kó wọn síbẹ̀ for a long time. Ṣé rí foresight tí ẹ̀yọ̀ kan, mo rò pé Àmọ̀tẹ́kùn ló sọ, mo rò pé Madam Pópóọlá náà wọ́n allude sí earlier. Àìní foresight ló ń ṣe wá. We can't plan 2 years ahead of time, 8 years ahead of time, 20 years ahead of time. More shit for one reason or the other, we are not good at it. And don't get me wrong, gbogbo àwọn ọmọ wa tó wà ní US, ní university, ní England, ní China, gbogbo they are academically superior to almost everybody. But us generally as a people, more shit. But our karambani ti ṣe outcome, results, endeavor wọn là ń rí lénìí. Wọ́n mọ̀ wá ń rape àwọn èèyàn wa ni, wọ́n mọ̀ wá ń fi ẹran jẹ oko wa ni. They want to starve us. And the end result là ń rí sìn. Tí ọba kan rò pé ebi ń pa wá Tinubu ló kọ̀ ọ̀sẹ̀. Onítọ̀hún mọ̀ nǹkan tó ń sọ. This beyond Tinubu has nothing to do with him. Buhari ti plan 8 years. 8.5 years ago. Ló ti plan ló ṣe wà ní fruition sí. So, to answer your question, kí la máa ṣe? A gbọ́dọ̀ lé wọn kúrò nínú oko wa ni. I say that out loud. They must be made to disappear. They must be made to disappear. And I'm saying this in public. Ẹ jẹ́ ká empower àwọn èèyàn wa. Àmọ̀tẹ́kùn nìkan kọ́ la máa empower. Let people know níbo tí wọ́n wọ́n eliminate wọn. Get them out of the place. Get them out of the place.
gbogbo àwọn ọmọ sójà àwọn ọdẹ wa Àgbẹ̀kọ̀yà, just give them a straightforward debt, eliminate them from our forest. I assure you, somebody eliminates one within only 1 month, get them out. I assure you, a month after they're gone, and the people have, I want to have traumatized from the rape, from the killing, from the chopping off of hands. The government now must pour more money into agriculture. Our seed plants, gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe tractor ni o, our handheld tiller ni o, the government must pour humongous amount of money into them. So mo rò pé nǹkan tá a gbọ́dọ̀ ṣe on a short term nìyẹn. Ẹ ṣé, Sister Tinu, ẹ ti gbọ́ nǹkan tí tí Dr. Yefule sọ. And without a doubt, your body language and your post suggested the fact that you agreed with him. But how do we begin to send our people into the forest? Tebimpa. Odindi Gende Lerini ọ̀sẹ̀ tó kọjá tá play video ẹ̀ tó ń sunkún pé kò lè ra gàrí tí ò tó 3,000 naira. Ẹni tó gbójú jáde ni àwọn tí ò gbójú jáde. So báwo la ṣe lè ṣe tó jẹ́ pé okun inú la máa fi gbé tìta, tó jẹ́ pé nǹkan tí Dr. Yefule sọ yẹn á lè ṣeé ṣe torí kò sẹ́ni tó máa bèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní rí sọ. The guy spoke about his wife and the children. So problem wa wà complicated. A lè náwó síjọba mo dẹ̀ mọ́ pa ń bọ̀ ń bẹ̀. But àwọn tó lówó nílẹ̀ Yorùbá àti àwọn tó wà ní òkè òkun, màmá wa Rebecca Oyèlọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, wọ́n fi sórí post earlier pé àwọn tó ń kówó jẹ ńkọ́ torí a ti ní experience nínú ìjàgbara. So how do we deal with these myriad of problems tó lè jẹ́ ká gbára wa lásìkò yìí, Sister Tinu? Ẹ má bínú pé mo rẹ́rìn-ín, ẹnu àgbà lóbi ti máa ń gbó ni nǹkan tó wà lọ́pọlọ mi fún ìbéèrè tẹ́ béèrè yẹn. Bá sọ pé Dr. Yefule wọ́n ti jíwèé mi wò ní nǹkan tí wọ́n kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan. But on a more serious note, kí la lè ṣe, báwo la ṣe lè ṣe, àwọn tó ti kówó jẹ kí la lè ṣe fún wọn and all that. Bẹ́ẹ̀ ṣe sọ, just the same way tá a lè rán èèyàn tébi ń pa tí ò gbọ́ wàásù, tá a lè rán wọn lọ sí inú oko pé kán máa lọ ṣàgbẹ̀ nǹkan kan. Is the same way la lè sọ pé kó jẹ́ pé àwọn náà máa lọ mú àwọn tó kówó jẹ àbí nǹkan, because àtorí nìyẹn àwa tá a wà ńlẹ̀lẹ̀ ebi ń pa wá. So èmi ò bá sọ wípé long term kìíní nìyẹn. Of course àwọn èèyàn mọ̀ pé lágbájá yìí ló ṣe nǹkan báyìí, gbogbo ìjọba pàápàá náà tó ti ń sọ̀rọ̀ pé eléyìí ó kóye báyìí jẹ, tọ̀hún ó kóye báyìí jẹ. Ìjọba ń ṣe tiwọn bó ṣe yẹ kán ṣe, but kí náà lè fi ṣe, kí la lè ṣe fúnra wa at this level. At this level èmi feel pé ojú àánú wa àti ọmọlúàbí wa la máa mú padà pé kó lè máa ṣiṣẹ́, as in pé ẹni tó yó ó ran ẹni tí ò yó lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe show fídíò tẹ́ show lánàá yẹn lọ́sàn-án yìí tó jẹ́ pé àná àbí ìjẹta ló ti ṣẹlẹ̀, táwọn èèyàn tó ń fún máa yẹn lówó tó ń dá ọ̀rọ̀ èpìnì nǹkan sínú abọ́ sínú kinní fún màmá. A rí bọ́n ṣe gbé kókó fún ọmọdé tó wà tí ó ṣubú pẹ̀lú ìyá. Nǹkan kan tiẹ̀ sọ sí mi lọ́kàn gbà yẹn pé ṣé àwa rí ẹni tó lè sọ fún ìyá yìí pé òkè wá jókòó síbí yìí, ká fún lómi, ká fún lóúnjẹ, àtọmọbìnrin tó wà ń bẹ̀ yẹn nǹkan. But bá a ṣe ń sọ náà, gbogbo wọn tán wà ń bẹ̀ àmọ́ wàhálà oníkálukú náà, kò ń ṣe pé gbogbo wọn náà yó. So nǹkan tẹ́mi ń try láti sọ ni pé bá a ṣe lè ṣe ni pé
àwa tá a yó ká help àwọn tán yó. But unfortunately, some of us tó tiẹ̀ wà ní diaspora à ń sọ wípé à ní dá sí wọn nílẹ̀ yẹn mọ́ nítorí nígbà tá à ń sọ̀rọ̀ wípé tá à ń pariwo tá à ń ṣe gbogbo ẹ̀ wọ́n ní pé àwọn tán wà nílùú òyìnbó káàkiri àwọn náà fẹ́ dá wàhálà lẹ̀ fún àwọn. So without going into gbogbo ọ̀rọ̀ yẹn, the good picture now ni wípé ìjọba ló máa ṣe kínní yìí, àwa náà la máa sọ̀rọ̀ ìjọba yìí, but wọn ò fún wa lóúnjẹ. Bọ́n bá dẹ̀ fún wa lóúnjẹ, short term things tá a lè ṣe fúnra wa, tá a lè ṣe even àwọn tó ń ta nǹkan, ṣó ti yé yín, because tá a bá ń ọ̀rọ̀ demand and supply, ìgbà tí ò bá sóúnjẹ, àwọn tó ń ní kékeré wọ́n á gbówó lé, àbí kán má ṣe síta, kán rọra máa tà á díẹ̀díẹ̀, ipe kán lè jẹ maximum profit. Kán má ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn wa yẹn náà la máa appeal sí. Then à jẹ́ kí ìjọba náà kó ṣe tiẹ̀ wípé okay o ìjọba o, gbogbo ẹni tẹ́ bá ti rí tó yẹ pé bàbá ọ̀nà tiẹ̀ ṣe fẹ́ mọ̀ pé ìjọ kan ló gba ọjà ẹ̀ àbí ìjọ kan ni ò gba ọjà ẹ̀. Wọ́n kàn ń láti boost production ni. Báwo la ṣe wá fẹ́ boost production? Ṣé èmi tí mo lọ́mọ 4 tí wọn ò sí nínú ọ̀nà iṣẹ́ àgbẹ̀ ni mo fẹ́ kọ́mọ mi kó lọ sínú oko ni? Àbí báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀rọ̀ yẹn ò yé mi, ẹ má bínú. So mi ò ní solution sí nǹkan tẹ́ bi mí. Okay, ẹ ṣé gan. Mrs. Popola, a mọ̀ bóyá ẹ̀yin ní solution. Ẹ jẹ́ ká gbọ́ tẹ́ bá ní. Ní àfikún gan ni, thank you, sir, Dr. Yefule, and my sister, Tinu, thank you very much for your contribution on that, and I fully support those points. On a short-term basis, sharing back to irú nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ níbí kò dé scale, I must say, kò dé scale Nigeria. Set up what's called food banks. Civil society groups, wọ́n ní food banks táwọn èèyàn lè lọ gba oúnjẹ. Ẹni tí ó ní oúnjẹ nílé kó ní kálukú wo kọ́bọ̀dẹ̀ oúnjẹ, ó ṣe oúnjẹ tó ti expire, oúnjẹ tó wà within the eat by date or sell by date or whatever, consume by date. Kán mú lọ sí food banks yìí, kán wá bẹ̀rẹ̀ sí ní distribute. Ṣé rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ká tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ìlú tá a pè ní Nàìjíríà yẹn or even Yoruba land, à ń láti bẹ̀rẹ̀ sí ní trust ara wa pé oúnjẹ yìí táwọn èèyàn bá kó wá kò ṣe pé èèyàn kan ló kó lọ, ó kó lọ sí ilé ẹ̀ àbí ó kó lọ fáwọn family ẹ̀. Genuinely, the love of the people ó yẹ kó show through actions wa from now on, to show pé we love each other so much, àwa Yorùbá, pé a fẹ́ràn ara wa gidi gan ni, tó jẹ́ pé nǹkan tó bá pa ọmọ Yorùbá lára ó pa gbogbo wa lára, and therefore táwọn èèyàn bá kó oúnjẹ wá and láti share equitably. So food banks wọ́n lè ṣe, civil society, gbogbo àwọn tó sọ pé àwọn Afẹ́nifẹ́re kọ̀ọ̀kan, all the Yoruba groups, this is the time that you must stand up and be counted and show that you really do care for your people. Because à ń sọ̀rọ̀ òmìnira, tí oúnjẹ ò bá sí, tẹ́bí bá wà, ẹ gbàgbé òmìnira. Because where there is life is when you can talk about independence. But where there is no life, that's it, you're dead, you're extinct. So gbogbo àwọn groups, Yoruba groups yẹn, whether home and abroad, this is the time láti pawọ́pọ̀ to do something, en masse, jointly, ká ní one voice, pé nǹkan báyìí la máa ṣe, ká dẹ̀ trust ara wa pa ṣe, kéèyàn kan má lọ gbẹ̀yìn, má dàrú, or má bàjẹ́, you know, kéèyàn kankan má lọ gbàbọdè in particular as well. So food banks, ṣe rí gbogbo àwọn mọ́ṣáláṣí, gbogbo àwọn churches, gbogbo àwọn oníṣẹ̀ṣe shrines, nǹkan kan, ó yẹ kí wọ́n máa pín oúnjẹ ní ibẹ̀ ni. They should take money out of their accounts. Ibi táwọn èèyàn ti kówó sí all these years, for decades, this is the time. Because as far as I'm concerned, this is food war. And I'll come to one point, tí mo fẹ́ make, it might not make sense, but I'll make it. This is food war against our people.
wọ́n fẹ́ fi oúnjẹ fi pa àwọn èèyàn wa ni. This is deliberate. And the point I want to make is this is a human rights violation. It's a human rights violation, and therefore ó yẹ kí àwọn gómìnà wa pàápàá jùlọ àwọn oúnjẹ tí wọ́n gbé ní ọ̀nà Niger tẹ́ fi hàn wá yẹn ni mò ń sọ̀rọ̀ yìí o. They need to do something about that. That is human rights violation. To prevent people from having the food that is sọ pé collectively Nigeria north ni wọ́n ti máa ṣe oúnjẹ wa. Ó wá dójú ẹ̀ kẹ́ gbé harvest yẹn wá for the rest of the nation. Ẹ wá fẹ́ kó dání, ẹ fẹ́ hoard it intentionally. I think somebody, ẹ̀yin legal people on this channel, bóyá ẹ̀yin lè lè help, because I think for me, this is human rights violation, as I keep saying. Something must be done, but that can't be a short term, maybe a long term or medium term, whereby they take those people that are responsible, take them to court. And I don't mean court in Nigeria. I mean outside of Nigeria, because this is not a joke. This is going beyond a joke. You're trying intentionally to kill people by not giving them the food. And we see people dying on the streets. That cannot be right. So that's one thing. But short term, one voice, all these Yoruba groups must come together and find solutions for it. Churches, mosques, shrines must find solutions for it. Also, the governors, boy, I'm a later or not. Yeah, we are. I'm anyway. So thank you very much. Brother Amoteku. Mo ń gbọ́ yín o, mo wà níbí. Ẹ rí sí ọ̀rọ̀ tó ń lọ. Okay, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n forin bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Okay. Ages ago mi mẹ́tò kọrin yìí. Wọ́n ní ọ̀tánlù ọba olúwa ò mà ní jẹ́ kó dún. King Sunny Adé. Tó bá lọ dín fọ́. Gbogbo ayé ò máa jó. Wọ́n á kọrin yẹn débi kan, wọ́n ní àbánikọ́ndá. Ikọ́ kan ò lè jù kúta. I need láti bẹ̀rẹ̀ sí máa wo reverse orin yẹn. How does it affect us? Now, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyí. Ọ̀tá ń lùlù. Ìlú yẹn ń dùn. Ẹ má yẹ ká àti dé stage yìí tó jẹ́ pé a ní láti wà factual pẹ̀lú ra wa. Ìlú yẹn ń dùn. Àwọn èèyàn wa ti ń sunkún. Kí ni àbáyọ? A ní láti wá bá ṣe máa solve ọ̀rọ̀ oúnjẹ. Dr. Oyèkúnlẹ̀ sọ wọn kan lẹ́ẹ̀kan, wọ́n ní àmọ́ṣe, wọ́n ṣe ń think ahead, ní foresight. A ní foresight implementation láàní. Bá ṣe máa carry ẹ̀ through láàní. Nísìnyí à ń sọ̀rọ̀ oúnjẹ. Oúnjẹ kóríṣiríṣi. Gbogbo oúnjẹ ló wà perishable. Èèyàn ò lè store tomato bí èèyàn ṣe máa store rice. Èèyàn ò lè gbin rice bí èèyàn ṣe máa gbin tomato. We need people who know about agriculture on board. Tán lè sọ fún wa pé báwo la ṣe lè store oúnjẹ sí, ibo la lè store ẹ̀ sí. Plan kan nìyẹn. Oúnjẹ tó tètè ń grow, èwo la lè sáré gbìn bẹ́ẹ̀ tó jẹ́ pé tá bá cultivate a lè lọ kó síbì kan. We need to come up with plan, strategy. We can't continue láti máa sọ̀rọ̀ lórí ahọ́n. Something has to be done. There has to be, tá bá ti sọ pé problem wà, strategy ló tẹ̀lé. Problem rèé, solution rèé, implementation rèé. But tá bá jókòó tá à ń sọ wípé ọba olúwa ń jẹ́ kó dún, ó ti ń dùn. So what is the way forward? Let's look for people. Let's look for arrangement tá lè ṣe. Bóyá pẹ̀lú Cotonou ni o, bóyá pẹ̀lú Ghana ni o. Whatever we can get, bring it into the country, store it. Níbi tá a mọ̀ pé ó safe away from the bandit. That is storage side yẹn. Planting side ìyẹn ọ̀tọ̀. And this is where security comes into it. Lè rán àwọn èèyàn kan lọ máa farm láì sí security. That's it. So we have to be firing on all cylinders. Kì í ṣe pé kàkàn focus ní pé
a fẹ́ máa gbin oúnjẹ, a fẹ́ máa gbin oúnjẹ. A ti wà ní state of emergency báyìí. It's no longer a case of pé, oh, a fẹ́ máa gbin oúnjẹ. We lost that opportunity 3 years ago. But it's not completely done. Actually, take opportunity in Latin magistrate, at least do something. So, discussion is not supposed to be an open discussion. I can go so far into saying all sorts of things. Who is for us? Who is against us? Thank you. No. So, I know what you mean when you say thank you. Eshigon, thank you very much. Before cattle down question, KG, the next question. We know the problem, we know the solution to the problem. Indeed, we know we're more than capable of executing the solutions. But any koso otasiku ta gbodo ma gbara wa gbo. Sister Yemisi, Dr. Yefule, and few others on this platform. This is not related to this issue. About a year ago, we were talking, we formed a committee in the directorate, and Nkoti Amotekun were the things that we came up with across Yoruba states. In fact, Sister Rosemary, who I believe may be in the audience, want to share research, want to price story, a perishable and non-perishable food, because we anticipated this may come. But two things stop the project. Two things. Koshowo. Every vision comes with it, the provision. Owoko Lafibere Directorate. Ideas, like-mindedness, selflessness, operate, honesty. When people only me, oh, I felt a motorbike, I felt family, people would do more. You know, to do Moria. Kiloja stop in the eve of the election. Majority of our people decided, oh, I got a concussion, Yoruba nation. These same people today are blaming Tinubu. A rí lára àwọn tó bọ́ṣọ sílẹ̀, ara àwọn tó ní platform, tó ti ní embassy all over, tó ti ṣe gbogbo ẹ̀. Ó di wíwo láwọ ẹnu wo. Àǹtabáwò yẹn, tàdé ń gbọ́ lẹ́nu àwọn lórí pé a ti gba ilẹ̀ wa a ti gbà. Kí lẹ fẹ́ àwọn tó ti gbalẹ̀ tó ní strategy tẹ́ ẹ̀ ní láti máa bọ́dà láyé láti kó oúnjẹ jọ. Ilẹ̀ tá a gbà ní èso jẹ́ ń bẹ̀ sìn. But bí bọ́dà wa ṣe sọ, ó bà ní kò bàjẹ́, wọ́n dẹ̀ ní òkú díẹ̀ báyìí níbọn ró. Maybe we will revert. Dr. Yefule Shengbo, sir. You spent so many nights, yourself, Sister Yemisi, Mr. Napoleon Wotomo, and so many people in the committee. So, consciously, the ability to execute, we have it. But our brother, majority, Kini minority, in the scheme of things, we are very little. Nínú message Princess Firanṣẹ́ ní pé àsìkò tó káṣíra lóṣù ọwọ̀, everybody come together. Let's do things together. To be the solution the response in Koti Amotekun is on point and it can be done. We can plan ahead and we can execute our plans. But kábẹ̀rẹ̀ ń gbára wa gbọ́ kó lè ṣeé ṣe. Tí ẹnìkan bá ń gbé sókè kẹ́nìkan má gbé sílẹ̀, ká má fa àwọn tó ń gbé nǹkan sílẹ̀. Ó tán. Àwọn tó máa donate owó náà nìyẹn, wọ́n dẹ̀ láwọn ti gba Yorùbá nation. Ẹ gbọ́ bí Máyégún ṣe lé àwọn kan tó ṣèpèlé wọn lórí. Wọ́n gbowó lọ́wọ́ fóṣù mẹ́ta. You heard it. Yorùbá ò gbowó, individuals ló gbowó. Ara ẹ̀ ni.
so ibi tá a wà ń sìn àwọn tí ò bá mọ ibi tó fẹ́ dáwó sí ó dẹ̀ kù sọ́wọ́ wọn. But moving on, the next question màá fẹ́ béèrè lọ́wọ́ Sister Yemisi. Let me go to this question. The federal government gave huge millions of money to governors to cushion effect of the inflation. The Yoruba governors have not come out to declare this like the governor of Borno did. What is your view about this? Governor Borno, Oje Yaburata, it is no doubt that the federal government, Tinubu tí wọ́n support yìí, ìjọba yìí náà, èmi ò support ẹ̀, mi ò like ẹ̀, and it's not my ideal president. But ojú ò ní tì mí níbikíbi tí ọmọ Yorùbá wà, my own personal opinion, and I preach that to other people. If Tinubu should fail, gbogbo Yorùbá ló fail, kí gbogbo wa ká tètè mú yẹn. Àtẹ̀yìntẹ̀ ìdìbò fún, àtẹ̀yìntẹ̀ ìdìbò fún. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ sí, wọ́n á sọ̀rọ̀ Àgún Ìrósì, wọ́n á sọ̀rọ̀ Fájuyì bó ṣe kú fún, irú èèyàn tá a jẹ́. Whether àdìbò fún Tinubu or àbá àdìbò fún, and indeed, I believe it's a crime and a sin against the people for me or anybody to pray that a government, a legitimate government, regardless of the procedure, should fail. So mo gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó yege. Ní under ẹ̀ kí constitutional change there wà, kí Yorùbá nation kó emerge. That's my prayer. So kí ló ti àwọn governors wa tí wọ́n lè take example governor Borno kí wọ́n distribute oúnjẹ fún àwọn èèyàn wa Sister Yemisi? Yorùbá sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ló wà tí ò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ṣé rí tá a bá ní àwọn governors wa wọn láròjinlẹ̀, òun ló fà á. Because tó bá ní àròjinlẹ̀, wọ́n fún àwọn gbogbo yín wọ́n fún gbogbo yín lówó. The same thing tó ń ṣe nígbà COVID-19 not to repeat. Common noodles fún àwọn ọmọ kéékèèké, ẹ lọ store ẹ̀ sí inú store yín. So gbogbo bó ṣe pariwo ń gbà yẹn, ṣé bóyá kán learn? Wọ́n learn, wọ́n tún ṣe the same thing. Now, mo kàn máa fẹnu bà ọ̀rọ̀ Tinubu díẹ̀. Ṣé rí ẹni Yorùbá tó bá oppose Tinubu for now, onítọ̀hún orí ẹ̀ ti dàrú. Because Buhari wà ńbẹ̀ 8 years, gbogbo ibi tó ṣe àwọn náà tí wọ́n bú rárá, wọ́n sọ anything. So why tó ṣe jẹ́ pé àwa ọmọ bàbá tiwa nìkan ló máa ń wá bàbá kiri? Tinubu kọ́ ló kó bá wọn, Buhari tó kó bá wọn, wọ́n ṣe anything about it. So wọ́n wá pe ariwo Tinubu sí. I don't have a clue with the man. Kò kàn mí ó jẹ́ president kò jẹ́ president. Tèmi ni pé Ọlọ́run máa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Because tí nǹkan kan bá ṣe, ó máa affect gbogbo wa. Now, wọ́n kó fún yín fún Tinubu táwọn èèyàn fún wọn. Because àwọn bunch of idiots náà wà lẹ́yìn wọn. So wọ́n need láti máa monitor nǹkan tó bá ní kàn ṣe. Because now tó bá gbà pé kó lọ tú ilẹ̀ ṣe, kó lọ tú títì ṣe. Half of the money wọ́n á pín láàrin ara wọn. Wọ́n kó bóyá 1/3 of the money wọ́n á fi pa títì láró within a year àti bàjẹ́. So tí ẹ bá ní kéèyàn lọ ṣiṣẹ́ tẹ́ ti mọrú àwọn èèyàn tí ẹ ní ẹ̀gbẹ́ yín, please ẹ tún wá àwọn kan tó máa lọ wo bẹ̀. Kẹ́yìn gangan fúnra ara yín kẹ́ tún lọ pé ṣé nǹkan tó ní kí n ṣe mo ṣe. Because you know these people yìí pé ajẹgúdú jẹra ni wọn ò ní gbọ́. Ó dìgbà tán bá kú oró wọn tó fẹ́ kú. Àwọn tó ṣe lánàá dà sí kọ́lọ̀ fi ọ̀run kẹ́ àkẹ́tì. Àtẹ̀mọ́ pé ó try fún ìgbà tí àwọn Fúlàní tó ń pààyàn ní Ondo State. Òun dá ló approve Àmọ̀tẹ́kùn. Mo fún un ní kudos for that. But now, ti gbé oúnjẹ fún wọn ní kẹ́ lọ fún àwọn èèyàn ní nǹkan. Èló ní nǹkan tó fi tẹ́ fẹ́ fún àwọn èèyàn tó ní ara láti kẹ́ ha. Àti dè ní ó dẹ̀dà pé bàbá wa Fáṣí is there already. Àti àti court, if I'm not mistaken. So ó yẹ kí a wá àwọn tó máa gbé àwọn governors wa lọ sí court. Pé owó tí wọ́n fún yín fún aráàlú láti kàn fi jẹun bo ló wà. Kí lẹ fi ṣe? Nǹkan tẹ̀mí rí sí nìyẹn.
they need to take them to court. So kọ́níkàlùkù wá ṣàlàyé, so wá dẹ̀ ṣàlàyé fún Tinubu pé Tinubu náà àbí wọ́n pé ṣé mo ní kẹ́ kó sápò yín àbí kẹ́ fi ran aráàlú lọ́wọ́. Ìwọ láì jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní call àwọn people yẹn to order. Wọ́n máa ṣe gbogbo àwọn tó wà ní ibẹ̀ yẹn, wọ́n máa ṣe wọ́n ríbo ní bàṣàbàṣà ni. So àwọn náà need láti ìgbà tá à ń pariwo fún wọn, ẹ dìde, ẹ jí, ẹ má sùn. They were sleeping. Wọ́n bú wa. Tó bá yẹ pé wọ́n ti dìde ńgbà yẹn, tóníkálukú ti sọ pé rọ àjọjọ ní ìlú yìí ni we must do it together. Mi rò pé pressure tó wà fún wọn sì tí ò sówó tí ò sí nǹkan kan. It's just too much. Kò sí náà, kò só títì, kò sómi, kò sówó, kò sóúnjẹ. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin kọ́ dẹ̀ lọ ń rí owó mọ́ inú gọ́tà. Ẹ̀yin kọ́ lọ ń kówó sínú sọ́kàwé. Kí ni problem? So we need to be calling them out now. Kí state àwọn tó bá yẹ pé tó wà ní ìjà. Ẹ ṣé. Hello. Wọ́n gba extra. They need to look after their citizen. Wọ́n tẹ̀ ní right. Owó tó fún wọn pé kọ́ fún àwọn citizen. Wọ́n ní right láti yọ èpè nínú ẹ̀. They don't have the right. So. Thank you, ma. Ojú pẹ́tẹ́ wù kọ́ mbà send the cough mixture sí yín. Thank you. Ẹ ṣé. Obviously, mo fẹ́ importation is in order, and I believe many people do with that. But the only thing is, nobody can sue the incumbent governors. You can't sue them. They enjoy immunity. And with that, I think I will invite Sister Tinu, Barrister Tinu, to contribute. What can we do with these governors? Speak out, address them, educate Yoruba people on why the governor should do what the governor of Borno State did to the citizen of that place. Sister Tinu, please. I mean, ẹ ti sọ gbogbo ẹ, ẹ ti list ẹ, endless. It's not exhaustive, but it's a very substantial list they give. Just like the governor of Borno State did, I think Lagos State, what's his name, Sanwo-Olu, he did something also last week. And yeah, he rolled out some things, some billions or millions to Lagos State employees. Unfortunately, kò kí ń ṣe everybody ló máa partake nínú yẹn torí àwọn tán bá ń ṣe civil servants kò ní dọ́dọ̀ wọn. But then ó máa jẹ́ kó jẹ́ pé ó máa fún àwọn private institutions, and I'm saying institutions in terms of companies, organizations, láti ṣe wípé kán mọ̀ wípé wọ́n máa gbọ́n owó sí owó iṣẹ́. Because look at it this way, and mo wà brain fogged because kò ń ṣe èní yìí èmi Tinú ti máa ń sọ a lot of things in terms of gbogbo nǹkan tẹ́ ń béèrè yìí. And question nǹkan yẹn tẹ́ ẹ béèrè, I thought you were talking about it pé government, not individuals. Because for individuals ni mo ti ń ronú ẹ̀ and all that, ni mo ṣe ń sọ pé Dr. Oyefule wọ́n ti jí ìwé mi wò. So, but governor of Lagos State started something. We will also pray pé kí other governors ní Southwest kí wọ́n ṣe the same thing. But okay, wọ́n fún wa ní owó, ká tiẹ̀ sọ pé gbogbo nǹkan tí Lagos State give kó jẹ́ pé gbogbo èèyàn ló bá, not just the civil servants. What happened after a month or two? We will be back to the same old. So what are they supposed to be doing? The thing tó ń yẹ kán ṣe kò ju wípé láti A to Z. Because nígbà tẹ́ ń fáwọn èèyàn lówó, wages will rise, right? But economy àti prices of things ní ọjà ó ń gòkè ni. Àwọn èèyàn hoard. Ṣí grain storages.
because ìjọba àpapọ̀ wọ́n ní storage ibi tí wọ́n kó oúnjẹ sí wọn ò ṣí tán bá tiẹ̀ ṣí ṣèbí sìn náà máa fi ṣe then the distribution a whole lot of things tó yẹ kí wọ́n ṣe wọn ò tí ì ṣe mo wà lórí ìjókòó yìí ní last week tí mò ń pariwo wípé a ti ní war food war ó ti wà at our doorsteps because of whistling and all the things mo fún wa ní 7 pointers yẹn ní last week òun náà la tún ṣe progressively lórí ẹ̀ nísìn now àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ fi ẹ̀hónú wọn hàn sí governors ká sọ wípé àti ẹ̀rànra wa ń ṣẹ́ mọ́ kò sí bọ́dì kan tá a fẹ́ ní wá máa lọ ṣaṣojú wa o ṣe báyìí o gbogbo wa now we have to get out and let them know call them to account mo sọ ní last week yẹn ìjọba ní pé wọ́n fún wọn ní owó kan báyìí fún security ṣé south west governor wa ṣé wọ́n ti lọ gba tiwọn tán bá lọ bẹ̀ tán bá sọ fún wọn pé wọn ò fún wọn ṣé wọ́n ti pariwo fáwọn aráàlú all those things it's just like pé a máa pariwo níbì kan but nǹkan tó yẹ ká ṣe gangan àní ṣe torí ẹ̀ ló ṣe ń hun àwọn aráabí yìí sí now kí ló yẹ ká lè ṣe fún àwọn gómìnà yìí we have to educate each other we have to call awareness náà ni we have to now action náà ni kò ń ṣe pé ká sọ̀rọ̀ mọ́ nìkan èmi ìwọ gbogbo wa tá a bá ríra wa ká máa jáde ń sìn ṣùgbọ́n àwa tá a fẹ́ jáde tá a tiẹ̀ rómi mu tá a ro oúnjẹ jẹ ẹni tó náà bá bùkún nínú wa ó lè help each other ká lè jáde yẹn bóyá tá a bá bẹ̀rẹ̀ sí ní dákú sí wọn lọ́rùn bóyá ojú wọn á là bóyá etí wọn á là nítorí wọn kó gbogbo oúnjẹ yìí wọ́n ti store ẹ̀ síbì kan láti kó jáde nígbà tètò òdìbò wọn bá tó. These people are wicked, but then we keep voting for them. Thank you. I'm done. Eshe. Thank you. Ẹ̀sùn kankan lẹ́ǹkan tí ó come up láàrin ọ̀sẹ̀. Ẹni ẹ̀hónú. And mo fẹ́ kí brother mi kan respond sílẹ̀ Àmọ̀tẹ́kùn. Yorùbá ní ẹni tó polè kó wá jà ó máa ń polóko kó wá mu. We know too well pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lénìí. No doubt about it. This government is not a continuum. It is one and the same because we know the person in power brought the previous president to power. Kò ń ṣe pé bóyá wọ́n inherit the same political party ni. But Yorùbá máa ń pàwé pé ọmọ iná náà rán síná. Over and over again in Nigeria, the Fulani nation, who are the only major player that are not indigenous to Nigeria, have shown that their politics is more superior than what we practice in the Southwest. And given the fact pé òwe Yorùbá gangan làwọn ń lò, àtòkèrè lolójúkòrò wọn ti mẹ́kàn sàn. When we talk of protest, tá a lè gbà pé wọ́n rán ọmọ ná sí iná, I saw what happened in Ekiti State. We rejoiced pé military ti wọ bẹ́ẹ̀. Wọ́n ti dé. Cry, cry, baby. Always pointing fingers for others to help. Tó bá ṣẹlẹ̀, I don't know the military formation in Nigeria, but given the fact pé a ní àwọn Fúlàní tó ń pọ̀ ńbẹ̀, àti rí kan tí ò tẹ̀ mọ́ wọ́n ṣe ń ṣe salute tó pò yíká tó join custom. Àti rí àwọn ní Èkó tó jẹ́ pé quota system wọ́n represent in Lagos with forged identification. At the right time, if you allow the military all over Yoruba land in the name of security, we're talking of one person
is there not a correlation between Afonja's army? Because those army that Afonja used, these same people, Fulani army, were the ones that killed him. If tomorrow we allow this, fellow Nigerians, because we allow the military to come, the only person that has the power to declare state of emergency at the moment is the Commander-in-Chief of the Armed Forces. But it's only one person. Is that not a danger for us to be seeing what happened in Ekiti State to repeat itself across Yoruba land because our people are crying? Yoruba Nitaban Sukun Uye Kamarino. Over to you, my brother. Complex in a way. And unfortunately, a lot of it, in my opinion, need the level of discussion. So what? Let me put it this way, above me. But I will tell you this. Sherry, alone. Engineer Ayelabola ni. Mute ara yín Àmọ̀tẹ́kùn. Sherry, ó dàbí pé Andrew the Omen, Andrew the this discussion yìí àti kọjá stage pátápátá. Ẹ má gbàgbé 3 years ago láti sọ pé wọ́n ti cage wa. Ẹ sọ̀rọ̀ sí ẹni military lẹ́nu ibẹ̀. Ó ti pẹ́ ta ti jẹ ìyá military yẹn bọ̀. Ọ̀rọ̀ Àfọ̀njá tẹ́ sọ yẹn is part of our history. What is the way forward? The issue one. I mean, we have been caged. Yes, I agree. I'm sorry, Latin. Sherry in law. Politically, not get one. Yes, brother. History repeats itself. In law, there's something we call precedent. Yeah. Any boxer going to the ring will know the strength and the weaknesses of his opponent. Kosim Koti Fulani Shenisin Totutumo. There's nothing. What we are saying is the whole idea Afonja had his army. Only problem with Allah, I think. He brought in Fulani army to strengthen his own army. So when we're saying that, I want to report lower tombo nisinyi. Kì í problem wa. Come out lọ́jọ́ problem wa come our line invite wọn nísìnyí torí nǹkan tó ṣẹlẹ̀. Pé káwọ̀ ẹ̀yìn wo, we need to use hindsight, insight, create the new direction, bashimashi correction. Exactly. Nǹkan tí mo sọ ni pé ká má ṣe mistake. Correction tá à ń ṣe. Ká má ṣe the same thing lẹ́ẹ̀mejì. Lára correction tá a ní láti ṣe ni wípé what was the audience then? Àwọn wo ló ní etí sí nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn? Àwọn wo ló ní etí sí nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí? How can we win the people over? Láti jẹ́ kọ́ka educate wọn pé ibi tí Kini ń lọ lélẹ́yìí, we've been there before. You and I know. The question. Go ahead. Yes. You and I know. But they don't know. How do we educate them? I agree. And eléyìí náà pè ní mass communication. How do we push it out to these people wípé ẹjọ́, I need to preserve the Yoruba nation. We need to find a way to minimize the damage to Umbo. We need to find a way láti fi empower ara wa. Wọ́n ní wọ́n máa ń sọ kíní kan nǹkan tó wọ́n mi ò tún máa fi gọ̀ǹgọ̀ fà. But they say it in negative light. Maybe we should now be saying that in positive light. We need to start making things happen. But I think tabansoro, it's like something is going to happen. It's going to happen.
We need to go out there and start looking for people that believe will promote in advertising. We see this old man going about, this lawyer, Femi Falana. What can we do? How can we manage him? And who he is? Sherry, see base but solid. See trust but what? Barrister Ogedengbe, you and I speak a lot. Momamba Barrister of the most talk. Èmi àti lẹ́jọ́ mẹ́ta yìí àti Dr. Oyèsílẹ̀ communicate lẹ́ẹ̀mélòó kan. Wọ́n tẹ̀ bá mi wí, wọ́n bá mi wí ní kinní kan bọ̀. Èmi pẹ̀lú àwọn àfiṣe ẹ̀yẹ níta. I would never have trust in you if you never gave me the reason to trust you. And you know, they might trust me to a point. We need to use that human psychology, like to be building or build. Put people who are trustworthy forward. Give out facts. Tabatin sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ táwọn èèyàn ń gbọ́ tán dẹ̀ gbọ́ sincerity. Wọ́n máa follow now. We have to depend on that. We have to try that. We know to give them a show, you have them a display. But your pantomime, orchestra, you have to do something in such a way that people know that, okay, on Abayo. Our animal kingdom, peacock, for nothing now. It's trying to send a signal because it needs to procreate. Kini signal can send Jade, listen, we all need to save Yoruba nation. And let's build around this core. Let's help that core. So, Kini, there are people out there who are influencers. How can we create an awareness around this core so that we can build on this core? If you find people who believe in this cause, suddenly build core, it gets bigger and bigger. As much as it's scientific, it is also doable. It is art, common day art. I wish I don't. I haven't found them. You use our culture, you use what is trending to attract people to this project. I can't put it together. We put it together. So we have education. And that is the good thing about have education. You are not on. You shouldn't be alone. I need like to work so long. This is not about showboating. Everybody marry. Come on. What do you know about this? What do you know about this? What do you know about this? Okay, work. And this has got to be a circle of people who are ready to cooperate, not to compete. Competition. So we have that opportunity to build the core, this center. See, trust there one day. Essence me trust. Essence me. I'm talking about the machine sorrow, machine activities and all of that. I'm a It's not mean fit question meeting for 150 times now. It may sound okay, so what? No, but it isn't so what. And you have to build on that. We have to build on that. This opportunity to indulge me. Mrs. Apata, happy birthday to you. Gbogbo orin àjò sáàárín lágbára Ọlọ́run ẹrù ilẹ̀ Yorùbá Ọlọ́run á fi ẹ̀san ọmọ Ọlọ́run fún yín. Akérè òkú dédé lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa wọ́n á jẹ nínú èrè náà. Àwọn bàbá wa wọ́n á jẹ nínú èrè náà. Àwọn ìyá wa wọ́n á jẹ nínú ògo náà. But this is the time
láti ṣe something different. Let's push something different. Let's go out there and look for people tó jẹ́ pé they can do things in. Ẹ má dẹ̀ jẹ́ ká máa wọ pé it's too complex, ó ti le jù, ó ti ṣe kíní kan. Who dares win? No man sọ. Who dares wins? Thank so, you. Mr. Apata, congratulations again. Gbogbo midnight oil tẹ́ ẹ ti ń bọ́ọ̀nù ní bọ́ọ̀nù lásán o. Gbogbo wa pátápátá ní bọ́ọ̀nù lásán. Iyì Yorùbá nation ayọ̀ adẹ́ẹ̀rí. Ajé Yorùbá nation ayọ̀ àárí. Àpọ́nlé Yorùbá nation ayọ̀ àárí. But we need to step up. Now, Eshegon, brother, I speak for myself, Emma Bino Ojogbo, and I speak for majority of the people that have been so focused in the last couple of years, who the one Yorubani in Waiku Onite. Barrister Dumusu, I don't know whether he's still in the house. When we set out with the directorate, I told him clearly that the only way the directorate will succeed is if we have a broadcasting unit. It's about people. In your Lashawa, Agbajowo, Lafinsoya, we came out from an organization that has a motto that Epogirese, Loyeno. If we don't have our own broadcasting house, it is difficult to get the appropriate message out to the right people. Tomorrow message, I want to start with good news. One more station, Tony Kalkuma, TMC. One more control fair. We tried. We saw what happened, and you're privy to what happened to the broadcasting, the head of the media, and the issue turning directorate. Putting into consideration everybody has got family commitment, they need to earn money. Mr. Apata just returned because he needs to do some training and all that. But Babawa took some time off to do this. So we need numbers. We need people that will do Ifarasi, that also believe Opogirese, Loyeno. And we give out information here on this platform. No competition. But one thing we want people to know is this procedure, some of our experiences. And I'm sorry, this is an unusual meeting. Yorubani Nkotomode to Gori Gitologo, Tonwo, Agbalagba Tiribito to Jokosi. In every organization, and the Holy Book, somebody referred to the Holy Book, said, the Lord gave a vision, great are the multitude of them that followed it. Yorubania Wolumate, Inware Lumo. We talk of hierarchy, even though in an autistic organization. And this is not, there's a difference between vision and an ambition. And anybody in an organization that holds a key position must have not the gift of suspicion, but discernment. You look at people as a way, and it has happened in this organization where people come and the only thing they want is about me, can't read me, can't she, and I make bold and I can speak for me. I don't want to talk. I don't even want to be out there. Somebody brought me out who isn't part of this organization anymore. And to her goes the credit. Barrister Janet Fashaki. She said, Barrister, you know, a Dasi. The mindset was, look for those who are better than you, let them do it. And it's still there. In the scheme of things, I'm no longer a Yoruba, a young Yoruba person. So we need people who understand Ifarasi.
sí lábẹ́ anybody. Iṣẹ́ ìlú yín lẹ̀ ń ṣe. Your gift kẹ́ lò ó. Tí n bá kúrò níbí lẹ́nìí, mo dẹ̀ mọ̀, like many people, I'm still going to a friend's birthday party. You get what I'm saying? People are already there. So nǹkan tí brother wa ń sọ, tẹ́ bá béèrè lọ́wọ́ many people lórí ìkànnì, wọ́n á sọ fún yín pé nǹkan tó wà applicable sáwọn náà ni. No competition like orin Davido. No competition. Ìfarasin means ìfarasin. We want people who are credible, able, and capable, who will work with a vision, not ambition. Ká lo ẹ̀bùn wa láti gbé ìlú wa lárugẹ is the focus. Once we have that, then gbogbo nǹkan tá a fẹ́ ṣe, and the responsibility is for everybody, whether you're working for you're volunteering for the directorate fully or a idea. That's why we say, send the message yẹn sí wa. Lórí ìkànnì yìí lẹ́nu, we did one thing that we do all the time. Ambassador Tokunbo Lijadu is here. She gave an idea. I will say, Barrister Dumoso, add this to your workload. Mr. Pata, add this. I said, sister, we're contacting you because you will help us. It's who we haven't been. I'm saying this to clear any ambiguities. When we congratulated the president, the advisory council sat, we often would call a meeting or meet them individually. One of our mothers used her skill in a high profile position she's holding to write the skill, like the script. And another in an high profile person in the person of Sandra Popola took it and it was delivered. It's the way we work. So we want to do the same thing. Otherwise, tó bá Yorùbá ní àfẹ́mí lọ́ba àkọ́kọ́ ṣe tó fi tẹ́. Tó bá jẹ́ ìgbà wọ́ alájọṣe ni. Tó bá jẹ́ wípé kárìn kápọ̀ yíyẹ ló yẹ ni. Ká gbé sílẹ̀ torí ilé làwọn ká tó sọmọ lórúkọ. I've said this on several occasions. I've said it to our elders in Yoruba Gbode. Unless we go back home, bí Yorùbá ṣe ń ṣe nǹkan. A lè mú nǹkan tó dá all over the world. Bó bá ṣe ń ṣe, nǹkan tá a bá gbé tí ò sí nínú ìṣe Yorùbá, àṣàyàn ọ̀rọ̀, òwe. We're taking a gamble. So gbogbo nǹkan tí ẹ sọ is in order, and we take this opportunity again to invite whoever is desirous of working for the Yoruba people, tó wà selfless, tó fẹ́ kí ìdílé Yorùbá, ìran Yorùbá kó parun, reach out to us. Nílé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ìbá má jẹ́ bẹ́ẹ̀. A ní sọ fún yín iṣẹ́ pọ̀. We sing it fún ilẹ̀ wa, fún orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká lè jọlà. Wọ́n ní kokoko là ń rán fa adití. We're not hard in hearing. We hear the message loud and clear. So please, tẹ́ bá gbọ́ nǹkan tí brother wa ti sọ, tẹ́ gbọ́ àlàyé tèmi náà ti ṣe, establishing our position. Then we can do this together. Dr. Yofule will need so many people that come with the same attribute, with the same gift. Toma, we've seen Babawa Kalejai attesting to how long he's been in the struggle. We can't go to see me. So Tabani and Baba, we can alternate. Wait, Baba, and you one week, but every week, so we can do this thing. And you call your running king Yawade. Thank you. Ekin lọ sí orí ìbéèrè tó tún kàn. Sister Tinu, a sọ̀rọ̀ nípa ebi. A sọ̀rọ̀ nípa ebi tó ti wọlé Yorùbá. Nǹkan tó fà á, nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú gbogbo ẹ̀, because ó dàbí pé simultaneous equation láti ṣe ń sìn. We need to multitask. Shouldn't we have a war council for the Yoruba people go today? What do you think? Should we have a war council? Okay, war underline, because Basheti established tẹ́lẹ̀ pé ogun ti dé tí nílẹ̀ Yorùbá, end of story. So ogun ti nílẹ̀ Yorùbá, àtìlẹ́ náà ogun jẹ́
ogun wípé wọ́n ń gbé nípa ogun oríṣiríṣi ogun àìrówó ná ogun àìríṣẹ́ ṣe ogun àwọn ọmọléèwé wọn ò ríṣẹ́ àwọn tán ti kàwé tán àwọn tán tí kàwé wọn ò lè jókòó síléèwé so gbogbo wọn ń wá láti lọ ṣe World Council tẹ́ ẹ̀ ń sọ yẹn ó dàbí council tí committee àbí péjọpọ̀ committee àti àwọn tó máa jẹ́ pé wọ́n máa bá wa ṣe bí a ṣe máa ṣe ọjọ́ ọ̀la wa as in committee constituted for the progress of the Yoruba people. War against oúnjẹ wa, food war, safety war, security war, financial war, strengthening the market, protecting the nǹkan bẹ́ẹ̀ yẹn. So I feel to say yes, we not just anybody. A máa wá the attributes leaders bá ṣe ti establish one of those meetings tá a ṣe. Attributes of good leaders. Everybody they are leaders in their own right. Honesty, in fact, all the Yoruba ọmọlúàbí ethos à ń ṣòótọ́ ni o à ń mú iṣẹ́ ẹni lọ́kùnkúndùn ni o à ń gba ara ẹni ní ìyànjú ni o. And no competition, but helping to better the society, and the society being Yoruba society. Now, I need leaders, yeah. Then I need the experts. Experts as in àwọn tó mọ̀ nípa agriculture, experts nípa àwọn tó mọ̀ nípa education, experts nípa àwọn tó lófin, experts tó ní bank, tó lówó, even economists. Because nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, à ń rí wípé olórí ìjọba ó gbélé sílẹ̀, ó kó àwọn gómìnà náà wọ́n kó wọn jọ, wọ́n yọ àwọn tó ń rí ẹ̀kọ́ ṣẹlẹ̀ yìí, àwọn alágricultural pé wọ́n. Àwọn àgbẹ̀ pàápàá, then àwọn actuarialists, àwọn economists tó jẹ́ pé wọ́n mọ̀ wípé irú bàbá Aliu, I think he does something like that, tó mọ̀ pé èèyàn méjì o èèyàn mẹ́rin o 2 naira kan a lè pín báyìí nǹkan. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa constitute council yẹn. A lè máa continue láti máa fi ìka tí ò tọ́ láti fi romú, saying putting square pegs in round holes. Ṣó ti ṣe èyí? So we have to use square for square and round for round. So bearing in mind tí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé even nínú council yìí, àwọn awátẹ́bí ń pa gangan representation wọn náà láti wà nínú council yẹn, nítorí pé ibi tí bàtà ti ń tàyàn lẹ́sẹ̀ tí ò bá ta ẹ́ ń bẹ̀ o ò lè mọ̀ láti ṣe ìyànjú àbí láti ṣe òfin àbí láti wá remedies tó máa nìyẹn. So èmi á sọ wípé yes, we need that. Ẹ ṣé, thank you. Ẹ má bínú torí àròjọ musolókun. Mo fẹ́ kí bàbá wa kan bá wa ká Kini lẹ́sẹ̀. Ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó wà lórí ìkànnì tẹ́ ní ìbéèrè. Very soon we'll be moving to the question and answer section. Dr. Yofule, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ nípa the World Council and also give your parting shot at the same time. Sister Yemisi, please be ready for your parting shot and the rest also. Please, over to you, sir. Yeah, Olutu, thank you very much. Thank you, sir. Mo fẹ́ back up Madam T. She, and you also mentioned it before she answered, nípa multitasking. I think we need to multitask pẹ̀lú Kini yìí. Look,
ti dúró pẹ́ gan ni. This one kíkọ tá à ń sọ ń pa council yìí last year might have been a very good thing. Ká sọ pé collectively kì í ṣe wọ́n nìkan collectively there have been those type of councils all over tó dé address nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Better late than never. It's late. So má gbàgbé somebody texted me ní pé bàbá 72 tó ní pé kán lọ máa jà. Mo ní bẹ́ẹ̀ kọ́ nípa a friend of mine ló kàn sọ yẹn. Look, we must find a way to protect our land. Taba Mako, Nigerian military, state Amotekun, whatever it is, Taba Mache, legally, it has to be legally sanctioned. Tali she, let if you protect you, yes. Because it's somebody was even alluding to pay long-term projects, like short-term. If we need short term, because long-term project, since last year. To buy this year, we need to do it immediately. And of course, key churches, key mosques come about become distribution centers. If we can do it right now, Ibada added that, but we must do them simultaneously with getting our people safe, getting our farmers to go back to the farm. So, thank you very much, Eshegon. Your parting shot, Amotekun, please. Gbogbo ilẹ̀ tó wà láàrin city, gbogbo ilẹ̀ tó wà around suburbs, any urban area, any rural area, tí ilẹ̀ bá wà, yẹ ká bá at least for the next couple of years. Uncompleted buildings, space bá wà ńbẹ̀, space kékeré bó jẹ́ ata náà gbìn síbẹ̀, bó jẹ́ ẹ̀wà náà gbìn síbẹ̀, bó jẹ́ tomato náà gbìn síbẹ̀, wọ́n lè hold it, wọ́n lè kind of eventually nurture, cultivate it. Gbogbo ilẹ̀ ló wà important nísìnyí. But having said all of that, I need àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà prepared láti stop àwọn Fúlàní láti kẹ́ran gba gbogbo àdúgbò yẹn, because that is what's going to happen next. Some ti rí pé ẹgbẹ́ plan kan tó dàbẹ̀ rí pé ó máa alleviate problems ní by 10% wọ́n máa attack ẹ̀. And what is the best way láti fi attack ẹ̀? Màálù ni. So let's go out there and start telling people pé tẹ́ bá rí pot àpò ẹ̀wà ẹ̀dá kíní sí ẹ̀gbìn nǹkan. Just push that out there. Give them reason. Pẹ̀lú security ẹ̀ pẹ̀lú oúnjẹ yẹn, that is a good step in the right direction. There's so many other things that people need to come together and start talking with sincerity. Thank you. Sister Yemisi. Before my parting shot, mo fẹ́ bẹ̀rẹ̀ question. It's God àwọn kan máa kó màálù bọ̀. Ọ̀tọ̀ bá ti ní kó máa wa, wọ́n try wa. This is not their first time. Àwọn ló máa short at last because gbogbo oúnjẹ ó ṣí wọn tán kó padà. Ó máa da bí màálù wọn ṣe ń jẹ́ the other time náà ló máa jẹ́ last. Àwọn ti gbà pé Buhari kọ́ ló wà lórí oyè tó ń fún wọn lówó ń gbà yẹn. Náà ṣé ẹjọ́ báwo lẹ ṣé wọ́n dá màálù padà pẹ̀lú wọn? Because since tó ṣe wo wa oúnjẹ tomato kan kò lè wọ ọ̀dọ̀ wa, kò yẹ kí màálù náà wọ ọbẹ̀ àbí kí lẹ feel? You made a valid point, and I think I hope those who have the ears of our governors should actually come get a message to Sister Yemisi for one. Because at the end of the day, owo petrol are young penny. So if we say we are a federating unit and onje olewala state come see another one. Oni orisha to bale baby,
fi mí lẹ̀ bó ṣe bá mi. Nǹkan tó ń sọ ni pé wọ́n pàrókò fún wa ni. Ìṣẹ̀ṣàn ni pé okay, ogun la fi win ti Biafra, ogun la máa fi pa àwọn èèyàn yín náà kù. So àwọn governors bóyá anybody wà níbi tó mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wọn wípé opinion tí sister wa express opinion àwa ọmọ Yorùbá ni o, wípé tí oúnjẹ ò bá lè wá láti òkè ọya, kí màálù òkè ọya kó má wá jẹ koríko ilẹ̀ Yorùbá o. It's a message that we believe is very, very important. Àwọn tó dẹ̀ wà nílé aṣòfin wa náà, ẹ bára yín sọ̀rọ̀. Àwọn ọmọ ìyá yín, ọmọ bàbá yín, ọbàkan yín lebi ń pa, àwọn náà ń kú o. So the issue raised by our sister is valid. We're talking of the Yoruba survivor. We should be living and not be surviving, but we are in survival mode at the moment. So ẹ jọ̀ọ́ ẹ make sure pé ẹ bá àwọn kí lorúkọ ẹ̀, àwọn tí ẹ ń pè ní distinguished honourables láàrin yín, ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́ tí oúnjẹ yín tí ò bá lè dọ́dọ̀ wa, màálù yín ò lè jẹ kó lọ́dọ̀ tiwa náà o. It's a clear message. Thank you very much, Sister Emisi. And Yeah. Parting shot. Yes. Oh, okay, sister. Go ahead. Go ahead. Yeah, fi kó nǹkan tẹ́ sọ kò ń ṣe oko nìkan, àwa là ń ra màálù wọn, àwọn ò ń jẹ, so àwa náà ò fẹ́ mọ́ kó sọ́dọ̀ wọn. Thank you. Ẹ ṣé gan. Ṣé gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá? Okay, ẹ máa sọ̀rọ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè sin ìgbín, ẹ lè sin ẹja, and ìmọ̀ràn eléyìí o, ìmọ̀ràn ni o, kì í ṣàṣẹ, kì í ṣe àbá ni, kì í ṣe àṣẹ o. Ẹ wo àwo ni àwo ó dùn tó jẹ́ pé. Sister, wọ́n ní the closest to human. Gorilla ni wọ́n, vegetarians ni wọ́n kú o. Exactly. Wọ́n ń jẹran. So ẹ jọ̀ọ́ lásìkò yìí, ewédú, ṣọkọyọkọ̀tọ̀, amúnútutù, ìgbáyinrín, ẹ jẹ́ ẹ ní kú o. Thank you. Passing short. Nǹkan tí èmi ń bẹ̀ náà ni nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí àwọn ọmọ Yorùbá, ẹni tó bá ní Ghana must go bag, ẹ kó ilẹ̀ dùn, ẹ gbin nǹkan tẹ́ máa gbìn sínú ẹ̀. At least tó bá jẹ́ tòmátò nìkan, ata nìkan ló ṣe, ẹ ti mọ̀ pé at least ẹ fìyẹn síbẹ̀. Tógun bá wà, kò sẹ́ni tó care about meat, ṣebí kí èèyàn kàn ṣáà ti rí okun nú ni. Nǹkan tó bá ṣì wá sí, èní ò dáa, ọ̀la ṣì máa dáa. Bẹ́tẹ̀ bá fi gbogbo ẹ̀ sí gọ́ọ̀mẹ̀ntì, ebi lù yín pa ebi pa yín, it's not fair on you, less of àwọn mi ò kẹ́ no I care, but inú ń bí mi. Ẹ need láti sort ara yín out. Wọ́n sọ pé heaven help those who help themselves. Ẹ jọ̀ọ́ ẹ lọ wá nǹkan kan gbìn sí àdúgbò yín. Ẹni tí ò bá nílé, kò jẹ́ dandan kó nílé láti gbìn nǹkan. Lọ ra bag, kẹ́ gbìn different things. Tí wọ́n bá gbìn tomato àtàtà, the other person lè tún gbìn iṣu. Ẹ ṣe trade by barter. Ebi ò ní pa yín títí tí gbogbo ẹ̀ tó fi máa níyànjú. You know we don't have government. Ara wa nìkan la ní. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Àwọn tó bá dẹ̀ wà ní abroad, ẹ ṣàánú àwọn family yín. That's what I would say. Thank you very much. Ẹ ṣé. Sister Tinu, your parting shot. Yeah, I mean, èmi mo adopt gbogbo nǹkan tí everybody ti sọ. Of course, látorí pé láti inú ilé wa, ká wà vigilant, you know, ẹni tí ò bá ń ṣọmọ àdúgbò wa, tó ṣẹ̀ṣẹ̀ wà, ká fojú wa sílẹ̀, ká wo ibi tó ti ń bọ̀, ká wo ohun tó ń ṣe, ká wo ibi tó ń lọ, kì í ṣe pé ká get into their business bẹ́ẹ̀ yẹn, but mo kàn fẹ́ pé ká wà sensitized to the fact pé ogun ti dé, so èèyàn ò mọ ta ló ń ṣọ̀yàn, káwa náà ká jẹ́ bí alákàn tó ń fi orí ẹ̀, you know, ṣe ájò fúnra ẹ̀. So orí lalákàn fi ń ṣọ́rí, bẹ́ẹ̀ ni Yorùbá ṣe sọ. And tá bá ti wà vigilant bẹ́ẹ̀ yẹn at individual level, tí gbogbo wa ta dẹ̀ mọ̀ wípé ká tọ́jú ara wa. Ambassador tó
nǹkan tí wọ́n sọ láàárọ̀ yẹn pé à ń lọ ṣe patí à ń ṣe kinní kan ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí àbí tó bá fẹ́ ṣọjọ́ bí àbí nǹkan àní ní kán má ṣe ṣùgbọ́n ìwọ̀ntúnìwọ̀nsì ni wọ́n ń sọ wípé ká lè ṣe so that ayé tiwa náà á lè gúnrégé in fact àwọn tó bá jẹ́ pé dandan náà gbọ́dọ̀ pa màálùú kán má lọ pa màálùú tí Fúlàní ń tà kán lọ wá Yorùbá tó ń tajà tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ àwọn ọmọ tó wà nílé ní fámìlì mi wọ́n máa ń fèmí ṣe ẹ̀yẹ ni pé àǹtí Tinú ti dé nìyẹn wọ́n máa ní kinní kan má lọ ra àlùbọ́sà Fúlàní wá fún mi o kinní kan but that's my reality so tí gbogbo wa náà tá bá ṣe bẹ́ẹ̀ torí ìgbà tí mo sọ fún wọn wípé ẹ mọ̀ wípé owó tẹ̀ ń lọ ná fún wọn òun ni wọ́n fi tọ́nà ara wọn fi ń lọ ra nǹkan ìjà ogun tó bá yá tó bá di lọ́tọ́ máa ní pé wọ́n kidnap èèyàn kan nǹkan kan owó yẹn tẹ̀ ń fi ra oúnjẹ lọ́dọ̀ wọn yẹn gan-an lọ fi ń stock up so gbogbo wọn etí wọn ti là now kí ni mo tún sọ policing of course à ń sọ̀rọ̀ home farming mo like idea sister Yẹmisí barter trading ó máa wà eventually but policing yẹn à ń sọ pé wọ́n ń kó ìjọba ń kó sójà wá sí etílé wa kíní kankankan tá a bá lo àwọn ọmọ tá a ní nílé youth wa gbogbo àwọn tí wọ́n wà employed tó yẹ ká lè kórí wọn wálé ká wá bọ́n ṣe máa ṣe locally at the community level kíní yìí ò ní rọgbọ torí bẹ́ẹ̀ ṣe ń sọ ẹni tí ò gbédè mi tí ò máa ṣàmì tí ò mọ̀ ṣe mi tí ò mọ nǹkan tí n bá wojú báyìí tí ò mọ nǹkan tí mo mean tẹ wá lọ pé wá pé kó wá aṣọ mi ìjàmbá lẹ̀ ń ṣe fún mi yẹn so àwa náà a máa gbé ọ̀rọ̀ ara wa tó máa ní gbégbégbé àwa náà máa tètè gbé kalẹ̀ kó máa gbégbékúgbé sẹ́yìn ìkùlé wa so láì ní jẹ́ kán gbégbégbé ìgbékúgbé sẹ́yìn ìkùlé wa yẹn is about pé ká dira wa lóṣùṣù ọwọ̀ ká máa sòótọ́ ọ̀rọ̀ síra wa ká dẹ̀ yan àwọn èèyàn tá máa yàn àtobìnrin àtọkùnrin tá máa equip tí gbogbo wọn náà máa mọ̀ wípé òkè local policing ẹ̀yin náà ẹ ṣe fìjìláńtẹ fún wa àwa márùn-ún là ń sùn lẹ́nìí tó bá ti di láàárọ̀ ẹ̀yin márùn-ún ẹ resume ṣé mo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ká máa raise we can raise an army too an army tí mò ń sọ kì í ṣe pé army tó fẹ́ lọ jà lójú ogun àbí nǹkan ipe ká kóra wa jọ ká mọ ẹni tó ń ṣe ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí but a ti sọ̀rọ̀ jù a ti lè sọ̀rọ̀ jù àwọn tí ò gbé mi tí ò jẹ́ culture mi gbọ́dọ̀ kó wọn wá kán wá ṣe nǹkan kan fún mi ẹ jọ̀ọ́ àwọn tán ló ń jẹ tán ń tajà tán ń já àwọn ọmọ ìyá wa kán kó oúnjẹ síta kán tà á kán má fi dá ara wa lágara kán jọ̀ọ́ kíjọba kó dẹ̀ ràn wá lọ́wọ́ kíjọba mọ àwọn tó ń kó sí kíní owó tí wọ́n ti fún tíjọba àpapọ̀ ti fún wa kí gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ kán lọ gba àwọn owó yẹn kán dẹ̀ mọ bọ́n ṣe máa ṣe láàrin ìjọba ìbílẹ̀ àti gbogbo àwọn olórí tó bá ṣe kíní because nígbà tó bá lo short term kíní owó wọn àti wọ́n kó produce jáde kí nǹkan kan tá bá jẹ yẹn tán kí la fẹ́ ṣe so Thank you very much. láti ronú ẹ ṣé. Ẹ ṣé Mrs. Apata. Mrs. Apata ṣé wọ́n ṣì wà nínú ilé? mo wà nínú ilé o Okay, mi ò rọ́jú. bínú sí mi o birthday wishes ló pọ̀ jù tí mo ń sáré dáhùn o. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ ṣáà fi kéèkì ránṣẹ́ sí wa. mo ti gbọ́ o màálù là ní jẹ àá jẹ kéèkì. Okay, over to you. ẹ ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ àwọn let me come on video mo rò pé mo ti àwọn mọ́mì daddies tán ti bá wa gbé ọ̀rọ̀ yẹ̀ wò sober reflection gan ni mo lérò pé gbogbo àwọn tó ń gbọ́ wọn á múlò pàápàá àwọn tí wọ́n wà nílé mo rò pé nǹkan tó kàn ọjọ́ ti lọ o ẹ má bínú sí wa ká tọrọ àforíjì pé a ti lo àsìkò wa ṣùgbọ́n tá à ń gbé yẹ̀wò ó ṣe kókó ṣe pàtàkì
so mo rò pé àyè ṣì máa wà báyìí láti pé àwọn tó bá ní ìbéèrè láti béèrè tí kò bá dẹ̀ sí a lè mú ìpàdé wá sí òpin so but wọ́n lè need the clarification of something so mo rò pé Barrister Odumosu mo rò pé àwọn náà máa ṣe abala question and answer if I'm right. I'm trying to look at my menu here. You are right, yes. Okay. So, Barrister Odumosu, are you still here? Yeah. And Larry ti Báyìí pé náwó bẹ́ẹ̀. ẹ̀yin lẹ máa ṣe o. Eh, Barrister ti take excuse wọn sí ilé ẹ̀yin lẹ máa ṣe. Okay. Ó dáa, àwọn bàbá wa Larry, Prophet Larry, wọ́n ti mọ bá a ṣe ń ṣe pé a máa ń na ọwọ́ ẹ̀rọ ni tí a bá ní ìbéèrè. A máa ń sọ, mo dẹ̀ máa sọ náà pípé ní àwa tó ti tó ọjọ́ mẹ́ta tá a ti yọjú síbí àbí tí à ń wá fún ìgbà àkọ́kọ́ tó bá ti di abala ìbéèrè àti ìdáhùn báyìí a máa ní ká na ọwọ́ ẹ̀rọ kí a sì dúró dìgbà tí wọ́n bá pè wá ká tó túra wa láti béèrè ìbéèrè la sì pé kì í ṣe àsìkò àfikún àbí àsìkò ìmọ̀ràn a gba ìmọ̀ràn láàyè ṣùgbọ́n gbogbo nǹkan ló ní àsìkò tiẹ̀ tá a bá ní suggestion àsìkò tá a wà gan suggestion I need the suggestion gan as the way forward fún àwa Yorùbá so website wà tí mo rò pé bóyá wọ́n ti kọ sí chat lẹ́ẹ̀kan tá a lè kọ sí àdẹ̀mọ́ bá a lè gẹ́ẹ̀tì nọ́mbà especially our barristers tẹ́ bá ní tí ẹ fẹ́ bí wọ́n bóyá to clarify things or to add or bóyá ní nǹkan tá a lè gbé sáfẹ́fẹ́ ṣùgbọ́n tó wúlò fún wa láti ṣe contact the people and then they will listen àdẹ́jọ jẹ àǹfààní ẹ̀ so láì tún máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pé jò mo rí bàbá wa Larry bí mo ṣe sọ dádì unmute ara yín kẹ́ béèrè yín sà àwọn nìkan náà ni mo ṣì rí ọwọ́ wọn. ẹ ṣé o èèyàn wa a dúpẹ́ lọ́wọ́ gbogbo akitiyan tẹ́ ṣe o olúwa elédùmarè ló so àpapọ̀ ọlọ́run yóò rí ọbẹ̀ àkóbárò ó ka ọbẹ̀ àkóbẹ̀rẹ̀ ń gbọ́ ìṣòro ni ó lè rè ẹ ń ṣe rere nígbà gbogbo ire yín náà nìkan Jésù á sì máa pọ̀ sí o wọ́n rán mi sí yín ni bàbá wa Barrister Ògèdèǹgbé àti Barrister àti àwọn mọ̀mọ́ wa àwa tá a wà ní United States of America wọ́n rán mi sí yín so mo á fẹ́ mọ time tí màá lè pè yín sí àá lè sọ̀rọ̀ torí pé nǹkan tẹ́ ń ṣe ó pọ̀ rẹpẹtẹ ẹ̀ ń tẹ́ wà ní London bẹ́ẹ̀ iṣẹ́ yín ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa àwa tá a wà ní America àti Canada wọ́n rán mi sí yín yẹn ni mo ní ká mọ bí mo ṣe lè pè yín bóyá ọ̀la àwa lọ́ọ́ ìdílé America lọ́la so bóyá ọ̀la kò ń pe àwọn bàbá wa Barrister Ògèdèǹgbé tàbí Táyọ̀ ká sọ̀rọ̀ tàbí yẹmi sí fádàhùn sí kájọ sọ̀rọ̀ nǹkan tó ń rán mi torí nǹkan tẹ́ ń sọ yìí ó dára lọ́pọ̀lọpọ̀ bọ̀ tí mo rò pé ká mo ní àlèmú lórí àgbọ̀mù ní ìdí tí a bá fẹ́ gbádùn orílẹ̀-èdè wa kókó àlàáfíà ní number one ìyẹn ni security tí security bá ti wà oúnjẹ á wà gbogbo kan á wà ìyẹn ni ká kọ́ mú lókùnkúndùn yẹn gan-an ní mo fi rán mi sí yín so a lè sọ lórí pẹ̀ngbà níbi tá a bá yí ẹ ṣé o adà fún wa yẹ kó wọn táyà tí màá bá lè bá yín sọ̀rọ̀ Barrister Ògèdèǹgbé tàbí Barrister Táyọ̀ yẹ kó wọn táyà tàbí màmá Yẹmisí fádàhùn sí àtàwọn màmá wa náà yòókù ẹ jọ̀ọ́ ẹ ṣé o God bless you àlàáfíà. Thank you, Daddy. Ẹ lè ṣẹ̀ṣẹ̀ rúfin ni for that ẹ lè kọ́kọ́ bá a san $1,000 sí àkáǹtì directorate because any telephone number gbogbo wa àsìkò question and answer ọ̀tọ̀ ní nǹkan tẹ́ fi ṣe ẹ ti rúfin Daddy. Nítorí ẹ lọ san fine yín. Thank you very much. Okay, Master. ẹ ṣe ó dà pé dáàdì náà ti mẹ̀bi wọn lẹ́bi wọ́n lè ní wọ́n ti mẹ̀bi ẹ̀ lẹ́bi ìpẹ́ lórí. àwọn retí $1,000 o kẹ máa fi sí àtẹ̀jù bẹ́ẹ̀ náà pánsálì la máa fi ṣe pánsálì la máa fi ṣe. a ṣe lára kan tó wà nílẹ̀ náà ẹ ṣe ń sà. ẹnìkan náà náwó sókè o. mo rí ọwọ́ yẹn wọ́n ní ó dà pé Napoleon ni mo rí mẹ́bọ̀ mi ì tún rí mọ́ bóyá. Mr. Owó Tọmọ. Oh, okay. Mr. Owó Tọmọ. ó dà pọ̀ ti gbọ́wọ́ sílẹ̀ àbí.
Mi gbọ́wọ́ sílẹ̀ mo wà ń bẹ̀ ọ̀nkọ́. Okay, ẹ má bínú omi orí mọ́ ni o. All Ẹ right, sir. kúlẹ̀ ẹ Ẹ̀yin kalẹ̀ ló gbogbo kàn. ilé. Ẹ kalẹ̀ ẹ kú ọjọ́ bí. Ẹ ṣeun sà. Right. Mo rí fídíò kan tí wọ́n ṣò lẹ́ẹ̀kan during this meeting. Pé wọ́n ní pé kan máa gbóúnjẹ wọlé. Yes. Gbogbo àti nígbà tí Niger State governor sọ bẹ́ẹ̀. Question tí mo ń bèrè ni pé ṣé gbogbo àwọn northern state ló sọ bẹ́ẹ̀ ni àbí just one state? And then tó bá dẹ̀ jẹ́ gbogbo wọn ló sọ bẹ́ẹ̀ àbí one state ni, how long is it going to take? Ṣé permanently ni or not? Tó bá jẹ́ permanently, káà náà sọ pé ní ìdí ẹ̀ mọ́, right? Even wọn tí ò bá tẹ̀ jẹ́ permanently ní ìdí oúnjẹ wọn mọ́. Èmi ti ń sọ kíní from time because tó bá yẹ pé ogun ti wà tó tọ́ wọ́n ti ń sọ. Tó bá fi májèlé sí gbogbo oúnjẹ yẹn kán wá kó fáwọn bí ká bá ń jẹ ká máa kú lọ́nkọ́ because ọ̀tá ẹ̀ you want to fight and win àbí nǹkan tó máa ṣe nìyẹn. Ní ìdí oúnjẹ wọn ìyà ti ń jẹ wá from long time ago. Èèyàn tó bá gbọ́ àròrí ẹ̀ so ní ìdí oúnjẹ yẹn for real. And also one more question. Now on bandi ọ̀kadà sometimes ago kọ́ mọ́ máa ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ mọ́, right? Kíní yẹn ò múlẹ̀, they still working. Àwọn náà ń lò, àwọn boys yẹn náà ń lò kọ́ máa ṣe gbogbo pálapàla káàkiri. Secondly, màálù ọba ní màálù kọ́ máa fi jẹ́ kó mọ́ openly, right? Àwọn governors states wa náà ló ṣe, àwọn Yorùbá governors yẹn wọ́n ti fi gbogbo ẹ lẹ̀. Ṣé wọ́n gbàgbé ni àbí wọ́n jẹ màálù gbàgbé àbórí ọpọlọ wọn ti sọnù? Ẹ má bínú bóyá ó tàbá wọn, I don't know. So why ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹjọ́ ẹ bá mi dáhùn, ẹjọ́ ẹ má bínú. Ẹ ṣe ìbéèrè tẹ́ bẹ̀rẹ̀ Mr. Apata, ṣé mo lè dáhùn? Bẹ́ẹ̀ni sà, ẹ go ahead. Thank you. Wọ́n ní orin tí àbíkú bá dá òun lọ́mọ ẹ̀ ń lè. And wọ́n dẹ̀ ní kí wọ́n lè kí odi lè gbọ́ràn òun náà ṣe ń sọ létí ọmọ ẹ̀. Ẹ béèrè pé ṣé opinion gbogbo wọn ni. Yorùbá ní irú ìborùn nìró. Àti rí kí gọ́vnà kan nínú wọn kan oppose nǹkan tó sọ. Wàhálà. And ní òkè ọ̀yá ńbẹ̀ náà ni boundary wọn sílẹ̀ Yorùbá ò nìyẹn because lẹ́yìn ibẹ̀ yẹn Kogi lẹ máa wọ̀ àbí ẹ máa wọ̀ Kogi state. So tí kankan nu wọn ò bá tí ì sọ̀rọ̀, I don't think we should be deluded to think it is not a policy. Ẹnìkan ló máa sọ̀rọ̀. That's the thing about them. Erin wọn kì í fọ́n kọ́ mọ́ wọn fọ́n. Ìkan ti sọ̀rọ̀. Ó ti sọ opinion wọn nìyẹn. And I think we should watch the video again. Káwọ́ countenance ẹnìyẹn. Nǹkan tẹ́nìyẹn ń sọ bí ìgbà tí ológun jáde tẹ́ bá wo countenance to announce wípé this is Major General Dongoyaro or Buka Zuka Dimka. Ẹ lọ wo expression lọ́jọ́ ẹ̀. Kẹ̀dẹ̀ wo seriousness nǹkan tó ṣe pẹ̀lú action tó tẹ̀lé. Ẹ ti sọ̀rọ̀ tán, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán. The most important thing ni pé kí Yorùbá káwa náà ṣe nǹkan tó dáa fún ara wa. Ẹ ní kí Ọlọ́run má jẹ́ ká gba oúnjẹ ọ̀tá wa jẹ. Ilẹ̀ wa dáa, a ti sọ lórí ìkànnì yìí. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Iṣẹ́ wà fún ilẹ̀ wa, fún orílẹ̀-èdè wa. Ká ṣiṣẹ́ ká bẹ̀rẹ̀ sí ń jọlà. That will be my own response to what you've raised. So need nǹkan tó bá wù kán ṣe. I don't think we should be concerned about nǹkan tó ń sọ tá a mọ̀ pa ní solution sí. Ìyẹn ló yẹ ká face nísìnyí. Alùbàtà ò lè máa dárin. A lè sọ pé bẹ́ẹ̀ wọ́n ṣe fi wá sínú cage ẹ̀ ń sìn yìí. Àwa la tún máa bẹ̀bẹ̀ bá ṣe máa jáde. Wọ́n ní ìdágìrì kì í já ọmọ lẹ́yìn ẹkùn. Ó wà lọ́wọ́ wa sìn yìí. Kí á dẹ̀ tún ọ̀rọ̀ ara wa ká
ká tún ṣe torí àwọn bàbá wa náà ní tó bá bẹ níwájú kó tá tó bá bẹ lẹ́yìn kó tá tó bá kù ọ nìkan kó dá èrò ara ẹ̀ kó tá pa wọ́n dẹ̀ ní tí ọ̀rọ̀ tó bá kan ilẹ̀ tó kan òkè ó ní ibi táwọn bàbá wa ń gbé sí ibi tí wọ́n ń gbé ọ̀rọ̀ yẹn sí là ń discuss lẹ́ni èyí tó bá kù tá lè ṣe lórí afẹ́fẹ́ ká bára wa sọ ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe those will be my responses to the issue you raised. Thank you, Mr. Apata. So ẹ má bínú ẹ tí dáhùn gbogbo ẹ̀ tán ẹ má bínú the motorbikers Okada riders turn banned why are they operating again àti àwọn màálù turn banned pé kọ́ máa fi kó publicly kọ́ máa fi jẹ́ kó publicly again kọ́ lọ build ranches fún wọn wherever ibi tán fẹ́ build ẹ̀ sí fún wọn why don't they obey this why so àwọn ní first class. That's the meaning. To me, they are the first class people in that country. They are just 5 million. Yeah. Yorùbá ní ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrò ẹ̀, ó tẹ̀rù ẹ̀ mọ́lẹ̀. Tẹ́rí one of the things ni pé ìjọba. Government tó bá pronounce nǹkan tán ṣe. Àwọn bàbá mọ́nímọ́ní àwọn bàbá wa, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wá. Ibi tá a ti gbọ́dọ̀ má jẹ́ kí ẹ̀sìn àjòjì àbí ìwà àjòjì kó brainwash wa nìyẹn. Native intelligence táwọn bàbá wa ní ká ṣe kò sí nǹkan tó ní ká má forúkọ sọ́wọ́ náà. Ẹ jẹ́ ká rìn ká ṣe bí alákọ tá a bá mọ̀ amẹni tó mọ̀. Ó ní báwọn bàbá ṣe ń reduce population. Abẹ́ẹ̀gẹ́ a ti sọ̀rọ̀ ń bì a ti sọ̀rọ̀ òkú òru. Abẹ́ẹ̀gẹ́ gbogbo nǹkan tó jẹ́ ọdẹ bá rí ní gbókọ́ ló ń sọ nígboro. Káwọn ọmọ Yorùbá náà kàn padà sílé kan jẹ́ orúkọ wọn. Wọ́n ní ọmọ àjànàkú kì í yára rà. Ọwọ́ ẹni òun la fi ń tún ìwà ẹni ṣe. Tí ẹ bá jẹ́ kán gba gbogbo àdúgbò yín, Chief Igboho, if you remember, olóyè Igboho, wọ́n ti gbé tírélà wá sàdúgbò ẹ̀ rí ní Soho. Àbí oríṣiríṣi àwọn èèyàn ló ti ní example. Kò ń ṣe gbogbo nǹkan la gbọ́dọ̀ blame governors o. Abeg, the government, yes, only fail. But should the government never fail, and we believe that power belongs to the people, should we not take our hands within the ambits of the law into our hands? Yes, ẹ má bínú pé mo interrupt. But the problem is a law to guide our àbókí ẹ̀ nílùú Ọlọ́run ní north. There's a law to guide our ní west níbí. Táwọn people wa bá ṣe. Everybody they are happy to kill them. Yes. Àwọn òṣèlú wa náà ló ń cause gbogbo kìíní. These are the governors. Our governors wa senators náà ṣe gbogbo kìíní now. Àwọn àbókí lè protest lọ́dọ̀ wọn. Àwa ò lè protest lọ́dọ̀ wa. Why? Ọ̀rọ̀ pọ̀ gidi gan. Ẹ mọ nǹkan tó wá sí mind mi. Ẹ má jẹ́ ká fi sentiment ṣe. Ẹ má bínú. No, mi ò bínú akànra rọ́ọ̀rì ẹ̀ ni. Mo fẹ́ kẹ́ wo story ìtàn ìgbésí Lísàbí Agbogbo Àǹkàlà ní Ẹ̀gbá. Nígbà tí gbogbo wọn ń ṣe àárò tó ń bára wọn ṣánko. Orúkọ tó fẹ́ sọmọ ẹ̀ ó wà nínú ẹ̀. Nígbà tó di time kó ẹ kán ṣánko tiẹ̀. Ó mọ nǹkan tó béèrè lọ́wọ́ wọn. Ìyẹn náà fi Ṣẹ́gun Ajẹ́lẹ̀ Ìbàdàn. Láàárín ara wa nìyẹn. So the same thing, Lele. I'm not even angry with the Fulani. You can't be in control if you are angry. But orúkọ tí máa fi sọmọ mi inú mi ló wà. And adẹ ní kínílẹ̀ a ní nílẹ̀ Yorùbá but ó tásìkò ká máa mú lò. Ìyàwó pẹ̀lú ọkọ. Orúkọ tí ó máa fún ọmọ yẹn kò ní sọ fún ìyàwó ẹ̀ until lọ́jọ́ keje. Ló wá pronounce pé orúkọ tó ń fún ni. So tó bá lè fi irú nǹkan báyẹn sínú fọjọ́ méje. Àwọn actions wa a lè sọ níbí. But ẹ jẹ́ ká mọ̀ síta. But we need to begin to do things bí àwọn àgbà àtijọ́ wọ́n ṣe ònìyẹn. Ẹ má bínú mo fẹ́ sọ̀rọ̀ lórí kékeré fún yín fún gbogbo ilé. Mo ní oore ọ̀fẹ́ láti mọ ìrìlú kan nílẹ̀ Yorùbá. Oko ẹ̀ widow ni o. Baálẹ̀ ó gbàbọ̀dè fún wọn. Wọ́n kó màálùú wọ oko ẹ̀. Wọ́n jẹ. Ìkan wà ńbẹ̀ tó ń sọ̀rọ̀ tó rò pé nǹkan tó wà lábẹ́ ẹsẹ̀ òun ló ṣe òun lọ́kùnrin.
Erelú ò bínú kò sọ̀rọ̀ ó ló máa ṣe kankan ìgbà tí gbogbo màálù yẹn kú tí òyò àdá sí wọn wọ́n dẹ̀ jọ ń wojú ara wọn àbí Yorùbá ní àjẹ́ tó ń pààyàn a kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ odò tó dẹ̀ ń gbéyàn lọ kì í pariwo torí àgbá òfìfo òun ló ń do wòròwòrò ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀. Mrs. Apata birthday greetings ó dàbí pé brother wa Àmọ̀tẹ́kùn náà ní ẹ̀rí ìsọwọ́ sókè ẹ jẹ́ kí n yẹ̀ pọ́n bẹ́ẹ̀ ọlọ́jọ́ òbí ń ṣe ọjọ́ òbí. ẹ má bínú o èmi náà rí ọwọ́ kan lẹ́ẹ̀kan but I don't see that bóyá ti ka sílẹ̀ yà Àmọ̀tẹ́kùn ni ẹ go ahead. ló ṣe káwọ́ ẹ̀ lẹ́ o. ọ̀gá ọ̀rọ̀ màálù tí wọ́n ń sọ wípé ṣé wọ́n máa withdraw wọn àbí wọn ò ní withdraw wọn ní fẹ́ mẹ́nu lé now tèmi bá fẹ́ strategize bí ọ̀tá Yorùbá màá wá bí màálù yẹn ṣe máa pọ̀ wọ́n máa wọlé sí i but nǹkan tí mo máa ṣe ni pé mi ò ní ta màálù yẹn tí má dẹ̀ máa ta double the price máa gbóòlì máa dẹ̀ make sure pé mo ń tì wọ́n káàkiri ibi tó jẹ́ pé ó máa disturb mi láti gbin anything. Now why tí mo ṣe ń sọ yẹn fún wa and láti máa think bí ọ̀tá wa ṣe ń think so as to take the next step kò yé yín. Now wọ́n àti à ń sọ gbogbo yẹn kíní kan wà tó yẹ pé màá àlà sọ for about 2 weeks ago màá ti àlà ní àwọn fẹ́ we want to build an empire throughout the African continent. Ó sọ jáde ó wà on fídíò mo ní lọ́wọ́. Now màá ti àlà nígbà kan dá àwọn Àmọ̀tẹ́kùn sílẹ̀ wọ́n insist wípé they have to have their own operative within Àmọ̀tẹ́kùn. Obviously àwọn leaders wà kórè wọn. Ti bẹ̀rẹ̀ láti wọn láti outfit tí wọ́n máa operate according to nǹkan tó ń sọ. Now there within gbogbo nǹkan tá à ń sọ tàbí splitting ó yẹ ká realize pé something is untoward. They are playing games against us. So ọ̀rọ̀ màálù tá à ń sọ yìí nísìnyí obviously whatever tá a bá lè ṣe láti avoid pé ká máa jẹ màálù we should do it. Maybe 2 years ago mo dá oko lẹ̀ ní Nàìjíríà unfortunately wọ́n bá mi lórí ẹ̀ maybe 40% àwọn ẹran yẹn ló kú mi ò rówó mi ò rẹ́ran for now mo ti ẹ̀ gbàgbé ẹ̀ but our problems are in. How do we solve this problem? How do we find people to get pé wọ́n ronú ìran wọn wọ́n ronú ilẹ̀ Yorùbá? People who think as Yorùbá first before anything. Think Yorùbá before you start thinking pé ọmọ Ẹ̀gbá ni mí. Think Yorùbá before you start thinking pé Christian ni mí. Be a Yorùbá before you start thinking pé you belong to one particular political party. So mo fẹ́ ká fi yẹn sí focus wa kó wà within scope wa ìtọ́jú ètò yẹ pé mo mọ̀ọ́mọ̀ kọ orin yẹn ọ̀tá ń lùlù ìbàjẹ́. I'm sorry pé mo lo that kind of figure of speech but at this stage nísìnyí tó yẹ pé everybody láti exhaust intellect it. We all need to start burning this midnight oil. Ewu àwọn àjùwà màá sí àlà ọba yín ṣeré and there are so many groups out there tí wọn ọba yín ṣeré rárá. Wọ́n dẹ̀ ti sọ pé wọn ò gbóúnjẹ wá fún yín kò sí wọ́ọ̀ kan tó jù yẹn náà lọ. Blackmail ni and I can promise you pé bá ṣe ń sọ̀rọ̀ yìí there are Yoruba leaders who are going out to try to negotiate, either negotiate or beg. Whatever it is, we are at a loss. Wọ́n máa lọ náà lọ negotiate o ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ gbóúnjẹ wá òkè àfẹ́ gbóúnjẹ fún yín máa gbóúnjẹ fún yín padà kílẹ̀ máa fún wa padà kẹtó mọ̀ nǹkan tó sọ ṣẹlẹ̀ wọ́n lè kó 13 billion kan fún wọn
dollars, naira, whatever it is. You know, she weapon no one because so we're in a situation to be heads have to start like spinning, thinking. I need that to Abashima great pressure on governors there. We need to find a way to wake our people up. So in continuing carry bill for we are accounting are there ways out of this quagmire world? So Eshu. Thank you. Eshu, Miss Zapata. Yes, sir. There's a message by Beams on the chat room. Message by GFN. Okay. I don't know which. Yes, I think we should. Important action required is to support our people in the production of food. Do we have spare land? Can we apply for land to secure farming now? Can we impress on the government to open the borders now? Food needs to reach our people by whatever means necessary. Thank you. Well, I think... Yeah, go ahead, sister. Yeah, go ahead. Èmi náà ń kà along nígbà tí wọ́n ti ń post ẹ̀. But nǹkan tèmi fẹ́ sọ ni wípé bí mo ṣe ń sọ èmi náà. Governments be states. Those are in the interim. Ó yẹ kí wọ́n ṣe adẹ̀ ń gbọ́ pé wọ́n ṣí àwọn nǹkan sílẹ̀ fún àwọn èèyàn. Bí Àmọ̀tẹ́kùn ti sọ ní ó ní pé kò ń ṣe pé àní kìíní ó ní strategy the enforcement wey do dé ọ̀dọ̀ àwọn tí wọ́n lè ní ìdẹ̀ láì máa kó fún àwọn tó fẹ́ lọ àbí tán máa ọ̀dẹ̀ nǹkan tí wọ́n láti ní. Torí èmi mo mọ̀ pé storage, food storage, grain and all that ó wà ní àwọn ibì jẹ́ pé wọ́n tí mo wà privy to as in nílùú mi àbí níbì kan ṣó ti yé yín. So but now border 10 kí ni à ń ṣí border kí ló fẹ́ ṣe the immediate need nísìn. Bí èmi ṣe mọ̀ mi rò pé food shortage ló wà. It's not the food that is short, it's the money tí ò sí láti lè ra oúnjẹ yẹn because oúnjẹ yẹn ti wọ́n jù. Wages ò lọ sókè but nǹkan láti òun ló wọ́n. And ṣé mo law of demand and supply òun ló bá kíní yìí wí nígbà tá a produce anything ká tún wá ń subsidize nǹkan tí ò yẹ ká máa subsidize. Ṣé ẹ mọ̀ wípé gbogbo èèyàn ló lebi máa pa yẹn. So what am I saying? Opening border is not the solution. Production àti farming àti getting food out of the storage with the intent to distribute to the hands of people who are truly needy, the less privileged. Òun la need right now. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Okay, sister Yemisi. Sister Yemisi, mo lẹ́wà. Ẹ gbọ́ mi. A ti ń gbọ́ yín sìn, yes. Tá bá ní pé tá bá sọ pé kó má open border. I need kan open border in the sense pé irú Kútọ̀nù nǹkan ọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn a ní lóúnjẹ látọ̀dọ̀ wọn kó wọlé ohun tí wọn lè gbé nǹkan lẹ́nu kó wù lẹ́nu.
3 months time. So for now, for sister Bimbo built his face up, we need the border to open now, so that wọn tó ń jẹ wọn fún wa àárò oúnjẹ bò mí fẹ́ ní the time tó jẹ́ pé tó bá àwọn tó ń ṣe tó ń gbé nǹkan lénìí bóyá 3 months 6 months ló tó máa wù at least before the wáyé máa rí nǹkan kékeré. And secondly, ẹni kò ń ṣe fún shortage ló wà tí ọba ti sówó shortage ní gbogbo ẹ̀ because ṣe bówó náà máa fi rà á tí ọba ti rówó rà á they short of food nínú ilé wọn náà nìyẹn. So everything lábẹ̀rẹ̀ láti owó àti oúnjẹ àti gbogbo ẹ̀ ó yẹ ní a short lé lórí nsìn. So we need to sort it out. Kọ́ ni mo ti rí tí wọn kì í regulate oúnjẹ. Nílùú yìí epo lọ sókè ń sì tẹ́ bá dé bẹ́ẹ̀ sẹ̀ àti tún repo ní 138 136. Bẹ́ẹ̀ kọ́ látòkè Nàìjíríà ò kì í lọ́lẹ̀. Because kò sí wọn regulate ẹ̀ kò sẹ́ tó ń regulate tó yẹ pé wọ́n ń regulate ẹ̀ ni ìyá kò kàn lè déédéé jí kó sọ pé gàrí mi lẹ́yìn o 2000 ni mo fẹ́ tà ẹlòmíà ní 250. Yeah, kò sí control kò sí regulation lórí anything. So part of our plans because gbogbo bó ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí it's like gbogbo wọn kàn ṣe bíi pé wọ́n tiẹ̀ lọ sí school rárá. Yeah. Ayé mi price control tẹ̀ ń sọ. Ṣé rí price control kọ́ lẹ máa fi ṣe gbogbo nǹkan ilẹ̀ yìí. We are talking about pé oúnjẹ ò tó nílùú, demand and supply. Kí ló fà á tí oúnjẹ ò ṣe tó? And opening border. So I'm telling you emphatically pé oúnjẹ wà ní Nàìjíríà. Opening the border kọ́ ni, yeah, because supply bá pọ̀ ju demand lọ, prices ń wá sílẹ̀. That simple basic economics. Ṣẹlẹ̀ gangan ti border ẹ má ṣe tó máa fún wa ní ìfọ̀kànbalẹ̀ tó lè máa problem kó kúrò òun ni mò ń sọ in the immediacy. Àwọn tó ní ọjà lọ́wọ́ àwọn tó lóúnjẹ lọ́wọ́ tí wọ́n government tó máa subsidize oúnjẹ tó wà nílẹ̀ already the prices not to control it because the market ló máa control price tó máa fi ṣe ọjà. And what is the market? Is the law of demand and supply. So mi fẹ́ kẹ́ ṣì mí gbọ́. Ọ̀rọ̀ mi is pé yeah I need oúnjẹ but oúnjẹ wà wọ́n ń họ̀ dẹ̀ ni wọn kò jáde. That is why tó fi jẹ́ pé èèyàn ń kígbe ebi ń pa mí and then ebi ń pa mí nítorí pé owó ti gòkè. Ebi ń pa mí nítorí wages ò lọ sókè but iye tó ń ta nǹkan lọ́jà ló wọ́n làwọn èèyàn ṣe ń kó wọlé. Gbogbo ẹ̀ trickle down ni. Ẹ ṣé gan, thank you very much. And since tí ò sí ẹnì kankan lórí ìkànnì, ẹ jẹ́ ká kọrin ìbílẹ̀ wa. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé gan gbogbo ilé, thank you very much for your great contributions to this program. And iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ nìkan, kì í ṣiṣẹ́ directorate nìkan, àdáṣe lóhùn ọmọ ìbà wọ́n ní kì í hun ọmọ. Ẹ jọ̀ọ́, let us all see ourselves as ambassadors. Ká campaign. Bóyá wà nípàdé àbá ṣe ń pàdé, ẹ jẹ́ kí gbogbo bọ́ọ̀lù bá ṣe fi rán wa. Ẹ jẹ́ ká ṣàlàyé fún àwọn èèyàn wa èyí tí ò yé. Ká ṣàlàyé fún wọn. Èmi ti sọ fún àwọn èèyàn tí mo ní contact pẹ̀lú wọn. Thank God that ní constituency tèmi àwọn odi púpọ̀ sí ńbẹ̀. Mo ti ní ẹni bá lajú ẹ̀ sílẹ̀ kíta ló bọ̀bọ̀. Àbó kó jẹ́ kán kidnap òun. Ẹ mọ̀ pé billionaire lèmi àti rí trillion donate pé kán fi yín lẹ̀ á lè díẹ̀. So oníkálukú kò ṣe bí ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá rò pé ó wúlò fún ìran Yorùbá láti protect ara wọn, ẹ sọ fún àwọn èèyàn yín nílé.
messages tó wà lórí Kini directorate ẹ jẹ́ kán lọ sórí YouTube wa ìta ti ṣe sí ilẹ̀ àti tèmi gbogbo ẹ̀ ló máa wà níbẹ̀ Ọlọ́run á fún wa ṣe ojú òde ní tiwa àdélébárí o. Ẹ má bínú mo fẹ́ wá. See